Ẹ káalẹ́ sà, mo kí yín o. Ẹ kú Sunday. Mi ò lè kọ́ka yín kéré o. Ṣé ooru yìí ò dọ́dọ̀ yín bó ṣe dọ́dọ̀ wá ń bí o? Òtútù mú lọ́dọ̀ tí wá bí o, ṣe é mọ̀ ibi táwa wà. Heat wave làwa ní bí o. Ẹ̀yà máa fọwọ́ mú. Aláti fọ́ mu náà torí winter ń bọ̀ báyìí. Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi. Climate change ń gbogbo ẹ̀. Ìlú wa wẹ́dà tiwa lọ́dọ̀ wa is the best nílùú ọ̀dọ̀ wa, ṣùgbọ́n àmọ̀yẹ ẹ̀. Wọ́n ní a prophet is not does not have honor in his hometown. Àbí kí náà ṣe in his own country. in his own country, yes. Well, àwa náà lọ́lọ́run ó ràn ohun táwọn èèyàn ò fi mọ nǹkan tá a ní lọ́wọ́. Yes. Mo lọ bá àwọn group tó sọ̀rọ̀ about several months ago. Lọ́ọ̀yà Ògèdèngbé ló pè mí sí program wọn. Ṣé ẹ gbọ́ mi? À ń gbọ́. Question tí mo béèrè ńbẹ̀ náà ni níbo la ti ń bọ̀, níbo la ń lọ. So ìwọ̀nba answer tí wọ́n á lè provide ó wà lórí geography ilẹ̀ wa. The fact that we have this long coast from Warri to Lome. Yoruba land ni mo sọ ṣiṣẹ́ Nàìjíríà o. From Warri to Lome. And that coast is protected by nǹkan tó ń pè ní mangrove swamp. But àwọn mangroves tó ń hù níbẹ̀ ó ní ò jẹ́ kí gbogbo ìyàkuyà tó wà lórí òkun kó lọ ba ilẹ̀ wa jẹ́. It's a rare thing on the planet. Wọ́n ní irú swamp tí àwa ní láti Lome títí dé Èkó. Bọ̀bọ̀ tó kọ́ mi ní elementary school Ilésanmí Òjó òun ló kọ́ mi ní gbogbo orú nǹkan tí mo sọ yìí. Because ìgbà tí mo fi máa wá dé high school tí mo lọ ka geography mo rí i pé gbogbo nǹkan tó jò sọ òdodo ọ̀rọ̀ ni. Bóyá torí pé ó lọ sí St. Andrews College Ọ̀yọ́ ló jẹ́ kó mọ̀ tó so much more than all the other teachers. But àwa lọ ilẹ̀ tọ́lọ́run fún wa ń bẹ̀ yẹn, translating from mangrove swamp to this level to savanna to rainforest to savanna to this to that kò wọ́pọ̀ lé ayé yìí in terms of change, adequate change in landform and the geography and the kind of agricultural thing that we must support in multiplicity. Nígbà tí ẹ sọ pé ẹ̀yà ara wa, yes, mo torí pé ààrẹ ní sọ fún wa, èyí mélòó ní ṣe mí òjò ọba sọ̀rọ̀. But Ọlọ́run náà àwa náà lọ́lọ́run ó wà rán wọn bá wa bíi méjì mẹ́ta tá a bá ti gbọ́rú ẹ̀ rí. Have a responsibility to be the Ilésanmí Òjó for other people. Ó tó lẹ́nu mi o. Ṣeun. Àbí ilé ti cut me off. Ṣeun bàbá. Yeah. Just to add to that is that the Yoruba coast also has the deepest sea. Deepest liquid. Deepest sea. Oh, deepest sea. Yes. Yes. So not only do we have this sort of, I don't know whether you call it a breaker between land and the sea. Yes. Which is the mangrove swamp you are talking about. Not yes. Only did God create that for us, that breaker. The sea itself is also very deep. Yeah. So that to develop a marine economy, we wouldn't have to dredge the sea at all. Hey.
àbí ìjà rẹ lẹ ti wá ni ó ṣe bí Ìbàdàn lẹ ti wá. Yes. bá a ṣe gun olè deny Ìbàdàn. mi ò dínà láíláí. ẹ lè deny Ìbàdàn. Àwa torí ọmọ aláti Ògúnjọlá. dọ́gbọ́n sí ni ká tó mọ̀ pé. Àwa ọmọ Ògún báyìí bí a lè dínà ká tó yẹn. mọ̀ pé ẹ kì í ṣe Ìbàdàn. láti ọ̀gẹ̀dẹ̀ tó bá sì wo kòkó yè ẹ mọ̀ pé mo kòwé wájú yín kò gbọ́dọ̀ dígí. bíbẹ́ ẹ̀kọ́ ni wọ́n ní ọ̀gẹ̀dẹ̀ tó wo kòkó yè kò gbọ́dọ̀ dígí. Àkìrìbọ́tọ́ ti wá o. Abájọ tí mo ṣe bá bàbá. Abájọ tí mo ṣe bá bàbá tán. Ẹ dákun ẹ bá mi bẹ̀ wọ́n pé kí wọ́n ó fún mi ní hóòsì o. Ẹ bá mi bẹ̀ wọ́n o kí wọ́n fún mi ní hóòsì o mo ti wà ń bí o. abẹ yìí ẹ fún wọn ní òṣò. Ẹ ní kí wọ́n fún mi ní hóòsì ẹ dákun. Wọ́n ti fún yín ní you are host already. Yeye. wọ́n lè ti di host already o. Oh. Yeye wọ́n ti gbé host lẹ́yìn lọ́wọ́ rẹ̀ dé. Ẹ káàbọ̀. Ẹ kú iṣẹ́ lè máa. Akí gbogbo ilé o. Ọ̀dà ẹ ṣeun. Ó tó tígó lóyìnbó ṣe bí àwa o Àṣàkẹ́ Adé. Tígó. Alájà ìgbà tí wọ́n kọ́kọ́ gbé 33 délẹ̀ orin yẹn lẹ́ ń kọ yìí o. Ó ní kí ni? Ìgbà tí wọ́n kọ́kọ́ gbé 33 tán lọ́ǹtì ẹ̀. Ẹ fẹ́ kí n tún kọrin kí n mọ́ tún ẹ máa kọ kọrin. ẹ continue. Continue. Ó 33 ẹ̀yin náà ṣe ń bẹ̀ bàbá o Ọ̀túnba Àgbàlagbà Oyè ẹ̀yin náà ṣe láyé 33. Wọ́n bá mi mú gbà ẹ̀mí ìmú rí o. Wọ́n bá mi mú ni. Kẹ́mi ọ̀la yín ó gun o. Pẹ̀lú Góldà. Wọ́n bá yín mú bò ó. Mi ò mọ bó ṣe rí. Ẹ̀yin eégún ṣẹnu jẹ́jẹ́ mutí. Eégún ṣẹnu jẹ́jẹ́ mutí. So ńgbà wọn wá ní wọ́n ti fún mi ní kinní ìṣe wa lè gbé ojú ara mi síta. Àwa ń rí yín à ń rojú yín náà. Àtẹ̀fẹ́ gbé wọlé padà. Alájà à ń rí yín dáadáa lẹ́ ń gbóhùn yín. Kódà mo ní bàbá l'Ógbómọ̀ṣọ́ kankan fi ibi tí ń gbé wà London yìí. Wọ́n ní bí abárẹ̀ ẹlẹ́mù àgbàgbé ẹni tó ní bí a lónìgò. Ọkùnrin ní kọ ọkùnrin ní ọmọ kọlù lágbo. Àwọn Àwórì a máa kọrin kan o. Bó mo ti kọ bàbá. Wọ́n ní tìgòtìgò láàárọ̀ tí èbó tọmútọmú là fọlọ́mọge. Irọ́ wọn bá fọmú létí wọn fọmọge nìkan. Bàbá. Ẹ jọ̀ọ́ o, àwa ọmọdé wà lórí ètò. Àwa ọmọdé wà lórí ètò. Today is Sunday. Professor Adeniran. Today is Sunday. Ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé o. Ọ̀dà mo ti kó gbogbo ẹ̀ ṣe. Àná ni Sátidé, òní ni Sànńdé, ọjọ́ ọ̀la ni Monday tàwa àwa ọmọ tí ó ṣẹlẹ̀. Mo kí gbogbo ẹ̀yin èèyàn o, ará iwájú ẹ gbé, èrò ẹ̀yìn ẹ gbà á, gẹ́gẹ́ báyìí ni òwú aláǹtakùn fúyẹ́, egúngún kì í wọjà kí tọmọdé tàgbà kó mọ́ wòran, ṣìbá báyìí láàpẹ wo sinimá. Mo kí yín pé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin gbajúmọ̀, ẹ̀yin ojúlówó, ẹ̀yin ọmọ ọkọ, ẹ̀yin ojúlówó ọmọ ọkọ Yorùbá tí ẹ lè fi Yorùbá ṣeré, tẹ́ ẹ lè fi ọ̀rọ̀ Yorùbá ṣàwàdà. Mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun.
irú yín ni èmi máa ń rí tí mo máa kọrin pé inú mi dùn pé mo jẹ́ Yorùbá, inú mi dùn pé mo jọmọ Oòduà, ẹ ṣeun púpọ̀ Odùduwà á gbè wá. Mo kí yín, Oòduà ó gbè wá láṣẹ Ọlọ́run. Gbogbo ìlàkàkà wa lórí kí ilẹ̀ Yorùbá ó débi tó yẹ kó dé. Nígbà tá a bá dé ilẹ̀ ìlérí, àní fi ẹnìkan kẹ́ni ṣe àwárí, àní fi wá pìtàn, àní máa fi kúlú àláwọ̀ ránṣẹ́ sí ojú gbogbo wa ní ó ṣe láṣẹ Elédùn. tó ọlọ́ṣẹ́ inú máa rè. Ṣọlá Yusuf ni orúkọ mi, kò yí padà. Èmi ni obìnrin gbọ̀ngbọ̀ngbọ̀n bí ẹni tẹ̀pá òjè, ẹnìkan ní kí n mọ̀ fi gbọ̀ngbọ̀ngbọ̀n sí mọ́, ó ní gbọ̀ngbọ̀ngbọ̀n, ó ní mo ti ń dínkù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo wá ní bí mo ṣe ń dínkù àwọn dókítà láàbí, lára àwọn dókítà tí a bí lórí bí mo ṣe ń dínkù, ṣé ń dákọ wọn? Ṣé kí n dárúkọ? ó ti o, ẹ má dárúkọ wọn, a ti mọ̀ dókítà ọlọ́pọlọ, ẹ pé má dárúkọ wọn. Ẹ pé mọ́ dárúkọ ńgbà tó jẹ́ pé ajé wò lè sí mọ́ yín, kò lè mọ̀ sí mọ́ yín lórí, ẹni kí n mọ̀ jẹun púpọ̀ mọ́. Ẹni bá ti jẹun lẹ́ẹ̀mejì àbẹ́ẹ̀kan àtààbọ̀ ẹ ló ti tó. Àbí mo sì ti ní gbogbo ayé ni wọ́n sọ fún ìdí rèé tí obìnrin gbọ̀ngbọ̀ngbọ̀n fi wá fẹ́ di ilẹ̀ pàṣándì. Gbọ́n ó sì mọ kíra mi obìnrin gbọ̀ngbọ̀ngbọ̀n bí ẹni tẹ̀pá òjè. Àìtó ní bá gbé ká má tò ní bá wí, ọmọ wọn nílé Olú Òkun nìbàdàn nílé Olúyọ̀lé. Mo kí gbogbo ẹ̀yin èèyàn pàtàkì, wọ́n bẹ̀rẹ̀ lórí àwọn amòye Yorùbá Gbòde. Iwájú ní síwájú, ìpàkọ́ wà á tẹ̀lé. Ẹ jẹ́ kí n kí bàbá mi, ẹ̀gbọ́n mi pàtàkì, ẹ̀gbọ́n mi àpé, ọ̀jọ̀gbọ́n ìlú bàbá àṣírò, ọlọ́pọlọ pípé. Àwọn náà ni ọ̀jọ̀gbọ́n, ọ̀mọ̀wé, dókítà, bàbá amòye Adéníran Adébóyè. Bàbá, ẹ káàbọ̀ sórí ètò tòní. Ẹ kú wájú o, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú iṣẹ́ ẹ̀bí. Àwa mọ Ọlọ́run ọba lọ́mọ tó ṣẹlẹ̀ lónìí o. Abẹ́ ẹ̀gbọ́n mi ni. À ń rí wọn, a dẹ̀ ń gbọ́ wọn. À ń gbọ́ yín o, à ń rí yín o. Òkè, mo ní ẹ kú iṣẹ́ ìlú o, ẹ sì kú iṣẹ́ ẹ̀bí. Kọ́lọ̀ ó fún wa ṣe, ẹ má jẹ́ rẹ̀ wá. The only thing tí mo ní sọ lọ́sọ̀ọ̀sẹ̀, ó ní pé kò gbọ́dọ̀ rẹ̀ wá. So inú mi dùn láti pé a tún pàdé, àti amòye ni o, àti àwọn èèyàn wa tó mòye jù wá lọ ni o. Kí gbogbo wọn panupọ̀, ká pẹnupọ̀, ká wá ọ̀nà tí àbáyọrí ó fi jẹ́ tiwa lórí ọ̀rọ̀ lẹ̀ káàrọ̀ òjìrì. Ẹ ṣé. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ìtàṣe tòmùgọ̀ ní yàtọ̀. Bàbá amòye ti sọ̀rọ̀ ọlọ́gbọ́n, wọn ní ká panupọ̀, ká pàmọ̀ pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, ká foríkorí, ká fi àyà lu àyà, ká lè bá a ṣe àṣeyege lórí tí a dáwọ́lé fún ilẹ̀ bàbá wa. Oòduà ó gbè wá. Ẹ ṣeun bàbá, ojú òní yín tí ẹ ní tẹ ẹ ní ṣòwò fọmọ ẹlòmíì jẹ. Ibi gẹrẹjẹ là bá gbà, ọlá yín tó ti déwájú kò ní padà sẹ́yìn lágbára àwọn onílẹ̀. Mo kí yín, ẹ kú àgbà, ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú iṣẹ́ ọpọlọ ní gbogbo ìgbà, kẹgbó kẹtọ. Bákan náà mo kí dókítà ọlọ́pọlọ. Wọ́n sì láwọn fún mi ní kinní, mo fẹ́ gbé wọn sáyé, n ò rí àwọn èèyàn tí mo fẹ́ gbé sáyé, n ò rí wọn gbé sáyé. Bẹ́ẹ̀ mi ọ̀bá sì ti rí wọn gbé sáyé báwọn, kèé ṣaládùn ara mi. Dókítà ọlọ́pọlọ ni mò ń wá, mo rí wọn. Ẹ kásẹ̀ lẹ̀, bọ̀dá bí yìí mo mọ̀ pé nǹkan àgbà ń bẹ lọ́wọ́ yín, bẹ́ẹ̀ bá fẹ́ kéèyàn orí yín kò ní rí yín, ṣùgbọ́n a rí yín o. Dókítà Bíyì Oyèfúlẹ̀ ọlọ́pọlọ pípé tí wọ́n tún jẹ́ dókítà ọlọ́pọlọ. Ní gbogbo ìgbà la máa gbẹ́kẹ̀lé wọn, wọn ò sì dá wa kulẹ̀ rí. Ẹlẹ́dàá ò ní jẹ́ ẹ̀yin náà kulẹ̀ ní gbogbo ìgbà. Ẹ máa ṣeyè, ẹ ní ṣe tẹ́ láṣẹ Olúwa. Mo kí yín pé ẹ káàbọ̀ sórí àkànṣe ètò tòní Yorùbá Gbòde mi. Ẹ kí àwọn èèyàn. Ẹ ṣé o olóòtú.
mo kí yín olóòtú, mo dẹ̀ kí gbogbo àwọn amòye àti àwọn tó tún mòye ju àwọn amòye lọ tó wà lórí ìkànnì yìí lénìí. Ájú wa ṣe o bá ti máa ń sọ ń Jẹ̀bú. A tún ní pé ó di àṣẹ dandan ó di dandan a gbọ́dọ̀ fi ọkàn ṣe ọ̀kan fún ìlọsíwájú ìlú wa. Iwájú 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 ni ẹ̀bì tí ń ré sí, iwájú dẹ̀ ni gbogbo wọn tá à ń ṣe máa ré sí. Ẹ ṣeun olóòtú, back to you. àṣẹ ẹ ṣeun o, mo dúpẹ́ o. Ó wá dórí ẹ̀gbọ́n mi àgbà, ó dórí ẹ̀gbọ́n mi àpé ẹnjìníà àgbà pátápátá yányán bàbá lÓgbómọ̀ṣọ́, ìyẹ̀rú ọ̀kín ọlọ́fà mọ́jọ ọlọ́fà mo láre kéèdọ́gba ìkan ojú kan lọ́fà bí ìkanjú kan lọ́fà àbí ìkanjú kan ní ẹ̀rù ọba ńlá ní kó wọn róró. Bàbá ẹ ṣáà ń yọ̀ǹgì sí ẹ̀ sì fi hàn wá. Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde tòní. Ọ̀dẹ̀ ọ̀dà bí ẹ kàn sí àwọn èèyàn àní fi ẹlòmíì ṣe yín. Ẹ ṣé púpọ̀ olóòtú, a kú ìsinmi ọjọ́ òní o. A ṣe púpọ̀ ìsinmi láyé. Inú mi dùn. Every Sunday báyìí inú mi máa ń dùn pé a ní Yorùbá Gbòde láti pàdé níbẹ̀ torí pé mo mọ̀ pé àwọn ọ̀rọ̀ tá a máa ń sọ ń bì ó máa ń fi kún ẹ̀kọ́. Ẹ̀kọ́ mi ò pọ̀ nípa ilẹ̀ Yorùbá ṣùgbọ́n níwọ̀n ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí wá sí Yorùbá Gbòde ó dàbí pé mo ní ìmọ̀ sí i káàkiri so inú mi dùn gan pàápàá ìta tún fẹ́ ṣe lọ́jọ́ òní nípa pé torí ta bá ń sọ̀rọ̀ Yorùbá nation tá a ní àti ẹ̀fẹ́ gba òmìnira ńlẹ̀ Yorùbá ṣé ń bàbá gbòmìnira tán tún òmìnira kó má lọ jẹ́ òmìnira onírọ́ náà máa fún wa irú ìtàn ti fún wa ní 1960 nígbà bá gbòmìnira tá ò lóúnjẹ pé a ṣe lọ máa gba síìdì tá máa gbìn a ṣe lọ máa bẹ̀bẹ̀ pé ẹ fún wa ní àgbàdo ọmọ àgbàdo kágbìn ẹ fún wa ní iṣu kágbìn ṣé yẹn la fẹ́ pè ní òmìnira nítorí náà ó yẹ ká tètè wọ́n ní àtòkèrè ní olójú jèjì tí mẹ́kún sun ká tètè wo wàhálà wa lénìí ká wo ibo ló ń lọ báwo la ṣe fẹ́ ṣe ìyẹn la ṣe pé àwọn ọ̀mọ̀wé wa wá inú mi dẹ̀ dùn fún àwọn míì náà tuntun wà lórí ètò yìí lónìí torí pé wọ́n á bá wa dá sí ọ̀rọ̀ yìí nítorí náà a wà ń bí láti fetí sílẹ̀ sí àwọn ọ̀mọ̀wé wa ní àwọn ẹ̀kọ́ tó fẹ́ kọ́ wa lọ́jọ́ òní. Ẹ ṣé olóòtú fún àsìkò tẹ́ fi sílẹ̀ fún ààyè yìí àti fún iṣẹ́ ribiribi tẹ́ ń ṣe lórí ètò yìí inú wa dùn gidigidi. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣeun o, ẹ ṣeun bàbá, mo dúpẹ́ pẹ́ òkun, mo dúpẹ́ dáadáa, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ nítorí ibi tí ẹ ti ń bá wa bọ̀, mo dúpẹ́ ibi tí ẹ dé, mo dúpẹ́ fún àníyàn àti ìgbẹ́kẹ̀lé lórí ibi tí ẹ gbé wa dé pàápàá lórí ètò tòní. Ètò tòní tí a ṣe òun ló jẹ́ rántí wọ́n máa sọ pé adìẹ gólóbà tí Yorùbá bá ní ìwọ́rí bí wọ́n tó rí bí adìẹ gólóbà yìí kí ni wọ́n ń sọ? Wọ́n á ní adìẹ gólóbà kó tó mọ̀ tẹ̀ kó bá wọ́n bá bí adìẹ gólóbà. Wọ́n ní adìẹ àgíríkì. Adìẹ àgíríkì níbo wọ́n ti rí gólóbà? Missionary kan Glover adìẹ tiẹ̀. Missionary kọ́ gọ́vnà ni o. Gọ́vnà ni o. Gọ́vnà ni ẹ̀ṣẹ̀ lẹ́kọ̀ọ́ adìẹ tó wá ní dípò kí wọ́n pe Glover wọ́n bá ń pè ní gólóbà. Ṣé yàtọ̀ ń bẹ nínú táàgbọ̀ lónìí àti adìẹ gólóbà? Èmi kọ́ ni mo ní àgbékalẹ̀ àbí títọ́kùn ètò yìí ẹni tí ó bá mọ iyì wúrà ni à á fi fún. Àlejò wa pàtàkì wọ́n ti wà níkàlẹ̀ mo mọ̀ wọ́n dáadáa ṣùgbọ́n bàbá wa amòye ẹnjìníà àgbà Thomas Oyètúndé Bánkọ́lé tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn àwọn ni wọ́n fi kíní ọ̀hún lé lọ́wọ́ àwọn ni atọ́kùn àwọn náà ni olùgbésáyé ó dọwọ́ yín ibi tẹ́ ẹ bá mú wa lọ ibẹ̀ là ń lọ lónìí ẹ káàbọ̀ microphone ti di yín o ẹ ṣe ibi ire lábàárà wa lọ. Àṣẹ. Mi o. Ibi ire lábàárà wa lọ. Àlejò wa pàtàkì lọ́jọ́ òní orúkọ wọn àwọn ni Professor Joshua Òjó
wọ́n wá láti OAU Ọbáfẹ́mi mo Awólọ́wọ̀ University mo ní ń Ilé-Ifẹ̀. dọ́gbọ́n wá wọn o kí n lè gbé wọn sáyé o Wọ́n abẹ́ wà tí rí ńbẹ̀, wọn. wọ́n wà lórí ètò, wọ́n wà lórí ètò. Ọbáfẹ́mi Ó kàn pé Awólọ́wọ̀ wọ́n University tan Ilé-Ifẹ̀ wọ́n tan lẹ́gbẹ̀ẹ́ fídíò wọn. àwọn ńlá a ní láti wò wọn, ẹ dákun ẹ bá a sọ fún wọn. Ẹni a bá ń kéwì kí lójú ní wo ni, ẹ dákun. Ọ̀jọ̀gbọ́n Joshua Òjó àbí ṣé Joshua Bẹ́ẹ̀ ni Òjó ni? òkè àti rójú wọn. Okay, Kódà ṣé ẹ wọ́n ti rí gẹ wọn fìlà báyìí? wọ́n gẹ fìlà pàápàá. Okay. Ọmọ Yorùbá àtàtà ni wọ́n. Ẹ ṣé púpọ̀ alàgbà Joshua Òjó, ẹ ṣé, ẹ Ẹ kú dákun ìrìnàjò. ẹ foríjì mí kẹ́ tó máa lọ o. Nígbà tí mò ń ṣe àfihàn, mo rò pé bàbá Ọ̀túnba Àgbàlagbà Oyè, mo rò pé wọ́n lo àfẹ́ẹ̀rí wá lónìí àbí mọ̀dárí kan ẹni ò jẹ́ kí n introduce wọn. Ọ̀túnba ẹ kàn sí àwọn èèyàn, igbákejì olóòtú ní gbogbo ìgbà tí wọ́n bá wa múlé lọ́wọ́, ẹ kàn sáwọn èèyàn, ẹ kí wọn. Mo kí gbogbo lé o, àyòdé fìlà mi léni ló fà yẹn o, bẹ̀dẹ̀ that's àwọn àgbààgbà ní tẹ́fẹ́ lọ tẹ́wàá kan gbàgbé tàbí kankan yẹn láti dé fìlà, ẹ lè dé mọ́rí. Ẹ ṣé mo dúpẹ́ olóòtú, mo kí gbogbo lé, a máa ríra bá o. Ẹ káàbọ̀ o. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ fún mi ní host padà o. Ó dáa, yóò rí bẹ́ẹ̀ tó. Okay ma. Àlejò yín ti wà ń bẹ̀, àlejò ti wà ń bẹ̀, atọ́kùn ti wà ń bẹ̀, ìtápé ìrọ́pé, ó dọwọ́ yín baba l'Ógbómọ̀ṣọ́. Ẹ ṣé púpọ̀, àlejò wa pàtàkì àwọn náà ni Professor Joshua Òjó, gẹ́gẹ́ bí mo ṣe sọ láti University of Ife náà ti wá. Alàgbà Òjó wọ́n lọ sí primary and secondary school ní Ulẹ̀ṣà. Ulẹ̀ṣà náà ti lọ sí primary, mo rò pé secondary school wọn Ìbàdàn nìyẹn. Bàbá Báṣegùn, ẹ dáríjì mi tí mi bá pé orúkọ yẹn dáadáa. Ṣé Ulẹ̀ṣà ni? Bàbá Báṣegùn ẹ mute kẹ́ correct mi o. Ulẹ̀ṣà kì í ṣe Ulẹ̀ṣà. Iléṣà. Ulẹ̀ṣà. Ó dà, ẹ ṣeun bàbá, ẹ ṣeun àmàrí yín bá. So ibẹ̀ náà ti lọ sí primary and secondary school pẹ̀lú láti ibẹ̀ wọ́n lọ sí University of Ife, wọ́n ṣe BSc in physics ní 85, wọ́n ṣe masters, wọ́n dẹ̀ tún ṣe PhD. So wọ́n ṣe masters wọn ní 90, wọ́n parí PhD ní 95, èyí tó sọ wọ́n di ọ̀jọ̀gbọ́n nínú ẹ̀kọ́ engineering physics. Wọ́n dẹ̀ ti ṣe oríṣiríṣi iṣẹ́ ribiribi ní research káàkiri àwọn ilé iṣẹ́ laboratory káàkiri àgbáyé ni àwọn náà ti ṣiṣẹ́ káàkiri. Wọ́n ṣiṣẹ́ ní Austria, Czech Republic, England, Ghana, Italy, Poland, Slovenia àti ní US. Gbogbo àwọn laboratory wọn bẹ̀, àwọn náà àrẹ́sẹ̀ pani fún wọn tí wọ́n máa ń lọ láti ṣe iṣẹ́. Ó fi hàn wípé ẹni tí ayé gbà wípé wọ́n jẹ́ ìkan nínú àwọn ọ̀mọ̀wé, wọ́n jẹ́ ògbóǹtarìgì nínú àwọn tó ṣe fẹ̀yìntì nípa iṣẹ́ research ní alàgbà Professor Òjó jẹ́. Ní Nàìjíríà wọ́n dá non-profit organization kan sílẹ̀ tá à ń pè ní Living Science Foundation. Wọ́n ní wọ́n ṣe láti lè máa fi ṣe research ní environmental health àti àwọn nǹkan tó bá ti Nàìjíríà lọ. Òun ni Living Science Foundation yẹn wà fún. Alàgbà Òjó jẹ́ ìkan nínú àwọn tó jẹ́ pé wọ́n ní ìmọ̀ káàkiri, wọ́n ti fi ara mọ́ àwọn professional bodies káàkiri àgbáyé. Oríṣiríṣi àwọn professional bodies náà belong sí. Wọ́n jẹ́ onígbàgbọ́, wọ́n dẹ̀ jẹ́ pastor nínú ìjọ Redeem gẹ́gẹ́ bí àlàyé tí a gbọ́ látẹnu wọn. So alàgbà Òjó, ẹ ṣé, ẹ káàbọ̀.
àwọn adúpẹ́ o. nǹkan tí àwọn nǹkan tí a fẹ́ gbé sọ lónìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣì mọ̀ gẹ́gẹ́ bí a ṣe sọ tẹ́lẹ̀ ni nípa ohun tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn èso wa NGO látètè kọ́ ṣe nígbà táwa ń dàgbà táwọn bàbá wa bá gbin àgbàdo tá a bá kórè àgbàdo à á ya díẹ̀ sọ́tọ̀ à á ní ìyẹn la máa gbìn ní ọdún tó ń bọ̀ èyí tó kù á lọ tà á tá a bá tó bá jẹ́ tòmẹ́tò la kórè àwọn díẹ̀ á ṣe á gbẹ á kó à ń kóró wọn òun la máa gbìn ní ọdún tó ń bọ̀ bó dẹ̀ jẹ́ iṣu náà ní oríṣiríṣi báwọn yẹn ṣùgbọ́n tá à ń gbọ́ lóde òní ni wípé kò rí bẹ́ẹ̀ mọ́ kí àwọn nǹkan tá à ń gbìn lóko á ṣe máa lọ ra èso tí jẹ́ seed á ṣe lọ máa rà á láti wá gbìn ni kí ló fà á àti pé nígbà tá a bá ń ṣerú nǹkan báwọn yẹn báwo ló ṣe bá ìlera kí ni ṣàǹfààní wà nú ẹ̀ àbí kò sí àǹfààní nú ẹ̀ àwọn kan sọ pé torí pa ti ń pọ̀ sí ni òyìnbó ṣe é ṣe fún wa ká lè máa róúnjẹ jẹ ṣé àǹfààní wà nínú pé ká máa lo àwọn èyí tí wọ́n ń kó fún wa láti tí Bill Gates ń kó wá sí Nàìjíríà NGO tó ń kó wá àbí èyí tá ń lò tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè wa ní pàápàá nílẹ̀ Yorùbá báwo lẹ ṣe rí i sí fún ọjọ́ ọ̀la wa nílẹ̀ Yorùbá ó dọwọ́ yín alàgbà Professor Joshua Ojo ẹ ṣé. adúpẹ́ gan-an o, mo kí gbogbo ilé, mo kí ẹ̀yin bàbá àti màmá olóòtú. Mo kà á sí pé ọlá gidi ni pé ẹ jẹ́ kí mo wá bá yín pé láti wà nínú pòtòpọ̀ yín, so ẹ ṣeun gan-an. ẹ jọ̀ọ́ mo lè fẹ́ fi àkóyè náà kí àwọn bàbá mi bá a ṣe gùn torí a jọ wà ní platform wa ní ilé ìṣàní, so inú mi dùn láti rí wọn níbí. mo kì í sá o, mo jí bá gbogbo ilé o. ẹ ṣe gan gẹ́gẹ́ bẹ́ẹ̀ yín sọ ọ̀rọ̀ yẹn, ẹ ti sọ́tàn so bó ṣe rí náà nìyẹn wọ́n mú wá wípé genetically modified organisms wípé ká máa lò nínú oúnjẹ. so tá a bá wo ìlú ẹ pọ̀ tí kò sí ohun tí kò ní ìwúlò tá a bá wò dáadáa. so àwọn àǹfààní wà ní ká modify organisms yẹn ni pé a mọ̀ pé gene genetic amú láti ọ̀rọ̀ gene ni gene yẹn ni ohun tí a jogún lọ́dọ̀ àwọn bàbá wa irú tó ń pè ní irú ọmọ rẹ̀ irú so ohun tá a jogún nìyẹn. so ó wà lára ènìyàn, ó wà lára ẹranko, ó wà lára microorganisms. Ọlọ́run dẹ̀ ṣẹ̀dá ẹ̀, Ọlọ́run ò fẹ́ kí ká máa tẹ́ǹpà pẹ̀lú gene, in fact àti lè tọwọ́ bọ gene lójú iṣẹ́ ńlá ni, but àwọn ènìyàn àti ń ṣe. so ó dẹ̀ ti di ohun tí gbogbo èèyàn ń ṣe. so a lè sọ pé ká má ṣe GMO mọ́, a lè fi gbẹnu sọ pé ká má ṣe mọ́ rárá torí a ti ń ṣe tán máa ní gbé ẹni tó bá gbé wọn á gbé sẹ́yìn kúnlẹ̀ ẹ̀. so a gbọ́dọ̀ mọ̀ nípa bó ṣe ń ṣe, kí ló wà ń bẹ̀, torí ó ṣeé ṣe gan wọ́n lè ohun tó ń pè ní synthetic biology, wọ́n lè modify gene tó yẹ pé láàfin tó máa ṣe àwọn ará kan ló máa ṣẹlẹ̀ sí, tó bá jẹ́ àwọn wọ́n lè jẹ́ Ìjẹ̀ṣà àwọn èèyàn dúdú China, ó ṣeé ṣe báyìí. so ó ṣe dandan pé kí a wà níbẹ̀, kójú wa wà níbẹ̀, kò sí any doubt about that. We must be involved in the research. and ó dẹ̀ ti ní àbómi tí a lè lò sí, ṣùgbọ́n ní ti ọ̀rọ̀ oúnjẹ yẹn ni èmi ò rí àǹfààní olóòkan tó wà ń bẹ̀. so mi ò kò because ohun tó ń sọ ni pé so tá a bá modify gene yẹn, nǹkan mẹ́ta la lè ṣe fún gene. a lè yọ kúrò lára àwọn nǹkan tí èèyàn jogún, ká mú àgbàdo fún àpẹẹrẹ, a lè yọ kúrò lára ẹ̀ gbẹgbẹ àgbàdo. ẹ jẹ́ n ṣàlàyé kan fún cassava, torí tá a bá sọ pé GMO àtọ̀ ẹ̀rọ kan tí mo rí tí n bá fọwọ́ sí òun ni ti cassava. ọ̀gá mi kan ló sọ. alàgbà Professor ẹ jọ̀ọ́ mo rí i pé àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ ìkọ̀ọ̀kan náà ẹ̀ ó dàbí pé bóyá tẹ́ bá sọ lóyìnbó á já geere. so a fún yín láàyè yìí tí ò bá ṣe é sọ ní Yorùbá ẹ bá wa sọ lóyìnbó ó máa yé àwọn èèyàn wa. ẹ ṣe púpọ̀ sà. mo dúpẹ́ ẹ ṣe.
so gbé ká bá máa so kókó tó wà ń bẹ̀ nìyẹn ti sọ yẹn èyí tó kù tá à ń sọ yẹn pé ó ń ṣe láàfin fún ìlera health implications economic implications environmental implications they are all very serious issues ṣùgbọ́n ní tèmi full sovereignty ò ní kókó nígbà tí ẹ tá a bá lè jẹun fúnra wa mọ́ tá a bá lè jẹun pé kí n jẹun tó bá jẹ́ ká dín ẹran mu kó mú bí o lè sọ pé òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn tìbẹ̀ kí ẹ̀ lọ́ máa tọ́jú ojúlé kó máa gbábọ́ kiri láti gba jollof rice so ohun tó fẹ́ sọ pé ẹ ti sọ́sà kò èmi ò rí nǹkan tí wọ́n fẹ́ sọ pé wà ń bẹ̀ tó fi jẹ́ wípé ohun tó náà ń fún mi ní àǹfààní pé tí n bá gbìn lénìí tọdún tó ń bọ̀ tí wà ń bẹ̀ sí ìdí ẹ̀ kí n wá níyẹn kí n jọ̀ǹtẹ̀ fún àwọn kan torí pé bóyá tí ó bá ní pé a máa ṣe tó máa dùn ọsàn òyìnbó always guaranteed to be sweet kò ní ní kókó so kò ní ní kóró lórí wọ́n ti sọ yẹn di wọ́n sọ ìbàjẹ́ di ẹwà pé tó bá ní kóró yẹn o a ṣe process easily kò tẹ̀ ní sí wàhálà pé processing máa ń yọ kókó à ń ṣe kíni kiri kan just so oríṣiríṣi èmi ohun yòówù tó yù kó lè wà ń bẹ̀ tó bá ti jẹ́ pé ó máa gba full sovereignty lọ́wọ́ wa èmi rò pé ó tọ́nà ká ṣe so ohun tó ṣe ìdí tá a fi ń ṣe a lè pè ní ìdí mẹ́ta pé tó máa modify seed yẹn tó máa modify gene yẹn ohun tó jogún tó ń transmit the inheritance tó transmit a lè yọ kúrò lára ẹ̀ mo lè fẹ́ sọ tẹ́lẹ̀ mo sọ lẹ́yìn pé mo sọ nípa ti cassava ọ̀gá mi kan sọ fún mi nípa cassava pé wọ́n fẹ́ yọ cyanide kúrò ní cassava bàtí nǹkan bọ́ mo ní pé ta ló máa sọ pé èèyàn ò dáa kò sí nǹkan tí tó because ọ̀pọ̀lọpọ̀ èèyàn cyanide ó ti ṣe láàfin fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn so tá a máa sọ pé oúnjẹ ẹ̀ka tí mo rò pé ó fẹ́ ní àǹfààní ní ẹgbẹ́ ìgbà tó ń ṣe tán wọ́n dà pé they are from Netherlands or so wọ́n rí i pé kò wà sustainable cassava yẹn àwọn ẹranko ohun tẹ̀jọ́ gbádùn because ó ní ìdí tí ẹlẹ́dàá fi cyanide yẹn náà sínú ẹ̀ so tá a bá ń sọ̀rọ̀ nípa kíní tá a máa fẹ́ kí n kó pọ̀ the issue here is issue of biodiversity balance in the ecosystem ọlọ́run ti ṣe ètò ẹ̀ gbogbo tó gbé eléyìí gúnrégé eléyìí gbà fún gbẹ̀sàfúlẹ́kù gbà fún padà lábà wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ fún kínní bẹ̀tẹ́ nìkan máa ń bẹ́ tọwọ́ bọ̀ pé mo fẹ́ kí lè kó rí báyìí nítorí ó máa ṣe ká dùdú wà á lè tàbùkù ẹ̀ ṣùgbọ́n ohun tó máa ń ṣẹlẹ̀ ní pé ohun tó máa ń tẹ̀yìn ẹ̀ yọ kì í sápá dára torí pé ó fẹ́ dàbí pé a fẹ́ gbójú ẹlẹ́dàá lọ nìyẹn a lè fẹ́ nígbó sọ yẹn kó má dàbí pé àwa anti-science so wọ́n fẹ́ ṣe ká ṣe so ẹ̀kan tí mo rí tí ó ṣe nìyẹn so kí ni wọ́n máa ń ṣe a lè yọ trait kúrò pé ohun tó jẹ́ kí eléyìí kó máa fa wàhálà yìí kájọ kúrò ọ̀ká fi kún kì í ṣe plant nìkan wọ́n lè ṣe fún animal náà wọ́n lè ṣe pé afẹ́ ewúrẹ́ tó máa gbó tó bá máa ń gbó pé a máa dẹ́rù bá whatever in fact there's one featherless fowls pé gene tó máa ń jẹ́ kí ìyẹ́ yọ lára adìyẹ pé ó kàn ń wé tó ń jẹ ní gbogbo oúnjẹ tí adìyẹ ń jẹ láti máa fi ẹ wu ìyẹ́ so wọ́n ti yọ gene ẹ kúrò mo fi picture ẹ̀ sínú site mo send sensor so igbe a make the processing easy kò dẹ̀ ní sí a maximize oúnjẹ so gbogbo nǹkan tó ń sọ nìyẹn so wọ́n lè yọ trait kúrò wọ́n lè fi trait kún wọ́n lè alter so gbogbo yẹn ni ó ṣeé ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ tèmi gbà láàyò àwa náà wà lára dalérú tó bá fẹ́ bú wa bẹ́ẹ̀ ní tèmi tí wá ṣe kéré kí ni èmi ṣe nuclear physics lèmi ṣe àwa náà máa ń poke sínú nucleus it's a very difficult thing to do it's not easy but when you interact with the nucleus an atom for instance. ẹ jọ̀ọ́ bá wa mute àwọn tó ń sọ̀rọ̀ ẹ bá wa mute wọn ẹ jọ̀ọ́. ara wàhálà tó wà bẹ́ẹ̀ ni atomic whatever radiation gbogbo ẹ̀ but iṣẹ́ tèmi ṣe tára ṣe ara used for analysis radiotherapy àwọn àǹfààní wà ń bẹ́ẹ̀ náà so ní ọ̀rọ̀ kan ohun tó mo sọ ní wípé bí mo ṣe bá ṣe ń sọ pé àfẹ́ ká fi sí oúnjẹ yìí ó wà inverted comma
àbíkẹ́ ló ń pè in quotes ó ní limit but tó bá ti di wípé a lè dá jẹ oúnjẹ wa mọ́ abẹ̀sẹ̀ máa gbé abọ́ oúnjẹ kiri lọ́sọ̀rọ̀ Bill Gates gẹ́gẹ́ bí ẹ sọ tàbí ẹlòmíràn àánú àmọ́ pé kò sọ̀rọ̀ ń bẹ̀ kò yẹ kí but ibi tó dẹ̀ wà ní èní nílé yẹn tó bá ṣe seed yẹn ètò bá ní seed àtọ̀ kò wà viable ohun tó máa ń sọ ni pé it's not peculiar to GMO wípé even hybrid àwọn hybrid kìíní wọ́n ti fi yẹn wọlé sí wa lára ó ti mọ́ wa lára tó bá gba hybrid tó yẹ pé a ní high yield or drought resistant or pesticide these are the things tó máa ń sọ pé okay irú ẹ̀jẹ̀ sọ gba pesticide pest resistance ní naturally there is this Bacillus thuringiensis. It's a kind of bacteria tó yẹ pé wọ́n rí i pé ó máa ń produce some toxin tó máa ń lé àwọn pest sá. Mo ṣe gbọ́ níta gbọ́dọ̀ ní àwọn bàbá ń pé àwọn èèyàn wa náà wọ́n mọrú ẹ̀ tó máa ń lò tó yẹ pé wọ́n lè lo kíní yẹn but ohun tí wọ́n ṣe báyìí ni pé a lè yọ gene tó fi ń produce toxin yẹn ká mú lọ sínú àgbàdo tàbí ẹ̀wà right now ó wà nínú ẹ̀wà wa pé so at a máa lé àwọn kòkòrò yẹn sá automatically láì ní pé à ń lo pesticide ara nǹkan tó fi ń sọ fún wa nìyẹn but tí àyè bá wà létà màá mẹ́nu bà gbé kò ṣiṣẹ́ kò rí bẹ́ẹ̀ and there are many reasons but ju gbogbo rẹ̀ lọ kò sí ohun tán lè sọ so ìgbà tán bá ṣe irú nǹkan báyìí yẹn àwọn seed yẹn kì í wà báyìí ó máa wà sterile in fact even for normal hybrid tí ì ṣe genetically modified tẹ́gbẹ́ tán bá you can naturally hybrid two species within the same species bí ìgbà tí a máa mú pé ajá we can do that one species to transfer good traits mi mọ bí tí mo lè sọ adìyẹ ìbílẹ̀ àtàdìyẹ àwọn agric yẹn tó máa ń gun ara wọn tó máa lu ẹyin wọn they can transfer traits bóyá kó tóbi sí o kó ṣe kíní kan sí o so a lè ṣe natural breeding nìyẹn and that we always did that and that must continue there's nothing wrong with that the seed will still be viable but bí ẹlẹ́dàá ṣe ṣe ètò ẹ̀ ní wípé tí ẹ bá ti mú nǹkan tó wá tí species yẹn tó jìnnà síra wọn ò ní wà productive tẹ́ bá mú akọ kẹ́tẹ́kẹ́tẹ́ donkey tá bá fi mate horse ẹṣin ohun tó máa gbé jáde ní wọ́n gbé ní mool wọ́n dẹ̀ máa mool yẹn torí ó lè rí ẹrù á dẹ̀ rìn kì í ṣe kẹ́tẹ́kẹ́tẹ́ bí kẹ́tẹ́kẹ́tẹ́ ó lọ́lá díẹ̀ wọ́n máa ń lò mool bẹ́ẹ̀ mool ó wà kí náà pé sterile there is no mool that will give birth to another mool so tí wọ́n ti ń jìnnà sí. ẹjọ́ ẹ mú ìjọra yín tẹ́ bá kàn wá pé yín kẹsọ̀rọ̀ ẹjọ́. genetic differences yẹn bí wọ́n ṣe ń pọ̀ sí ẹlẹ́dàá ò fẹ́ kí wọ́n kan súnmọ́ra at the same time tó máa súnmọ́ra jù like consanguineous relationship láàrin same family ó ti máa ń affect biodiversity so oníbàdàn ṣe ṣètò ẹ̀ tí mo fi gún régé tí ecosystem tó lọ dáadáa so nígbà tá a bá bẹ̀rẹ̀ sí tọwọ́ bọ̀ a lè nígbà nígbà tí tọwọ́ bọ̀ ó ṣeé ṣe o bẹ̀rẹ̀ tá a bá ń tọwọ́ bọ̀ a wá sọ di gbálẹ́gbọ̀dẹ a wá sọ di food kò yẹ ká mẹ́nu lọ síbẹ̀ food is so important ebi ló ń kọ́ wèrè lọ́gbọ́n tó bá ṣe oúnjẹ ó parí kò sí anybody tí a bá jẹun bákan àmọ́ oúnjẹ mọ́ ká ló máa tọrọ oúnjẹ kò yẹ ká mẹ́nu lọ síbẹ̀ whatever the advantage. ẹjọ́ sà Ọ̀túnba ẹ bá wa mute Android blue droid ẹjọ́ ẹ bá wa mute. mi ò ní kó o sí. ẹ dákun ẹ má bínú o wọ́n ń máa ṣe disturb nǹkan tẹ́ àwọn bí mo rò pé ní ni o ẹ má bínú ẹ dákun máa ṣe ń sìn ẹ má bínú Ọ̀túnba ẹjọ́ o ẹ máa sọ̀rọ̀ tí yín lọ. ẹ̀sùn bẹ́ẹ̀ kí n dẹni tó díẹ̀ bẹ́ẹ̀ ó tún mọ̀ sọ ní wípé gbogbo àwọn tó ń sọ yẹn kò. ẹjọ́ ẹ bá mute Android blue drop. ok ẹ dákun mo try láti ṣe o. professor kan wà.
ohun tó dẹ̀ sọ fún wa ni àṣẹ wípé bí òṣèlú ilẹ̀ fi wọlé mi ò rí yín ni àwọn hybrid yẹn bí bá ṣe Ọ̀túnba máa ń ṣe bá ṣe ń ṣe nìyẹn tẹ́lẹ̀ but hybrid tá a bá ṣe hybrid ó sì máa mú èso jáde ó kàn gbé wà unpredictable ni and which doesn't make economic sense for our farmer but GMO is a world apart. GMO is naturally prohibited. In fact, that is the definition of GMO. Torí nǹkan tí ó máa ń ṣẹlẹ̀ nígbà míì àwọn tó wá fẹ́ ta GMO fún wa nǹkan tí mo sọ yẹn tí mo ń bá rọ̀bọ̀ yẹn òun náà máa sọ fún wa wọ́n á ní ṣe bá ti ń ṣe hybrid tẹ́lẹ̀ ṣe bá ń ra seed wa náà ni ìgbà ìgbà kíní kan ìwọ̀tẹ̀ tó ń pè ní kí náà pè náà F1 seed or whatever yẹn ló máa you are sure of what you will get once they have produced it jáde. So people prefer to buy it from them. So wọ́n ní pé ó ti mọ́ alára sókè lẹ́nu padà lé lórí gbé kínní. But GMO will totally eradicate that ní àǹfààní láti is sterile. Èyí tó dé wà sterile bẹ́ẹ̀ tó ti wà sterile. They put strong patent copyright whatever patent rules on it. Àwọn Ghana wàhálà tó ń fojú wọn rí tí Monsanto tó fojú wọn rí. So bó ṣe jẹ́ nìyẹn so the major thing tèmi ni food sovereignty lè fi yẹn ṣeré. The other issues are they are very serious issues. Time máa ń sọ̀rọ̀ jù máa sọ nípa health. The health implications are numerous and they are well documented. Kò sí kíní bẹ́ẹ̀. So èmi ò tẹ̀lé wáyé tá a fi ágìlẹ̀ lórí. The papers are there. Bẹ́ẹ̀ kí n sinmi díẹ̀ náà kí n gbọ́ feedback. Tẹ́fẹ́ kí n mẹ́lò síbẹ̀. I will go there shortly. Ẹ ṣé púpọ̀ Professor Joshua Ojo ẹ ṣé. Ẹ ń sọ̀rọ̀ nípa GMO yẹn. Àwọn proponents àwọn tó nífẹ̀ẹ́ sí GMO àwọn ń sọ wípé tá a bá lo GMO pé ó máa jẹ́ kí èrè oko wa kó pọ̀, pé ó máa jẹ́ kí oúnjẹ pọ̀ nílùú, ó máa jẹ́ kí ọ̀wọ́n gógó oúnjẹ kó di nǹkan àfìsẹ́yìn tí eégún fi aṣọ. But àwọn kan dẹ̀ ń sọ wípé kò rí bẹ́ẹ̀. Ìkànnù tó ń sọ ni wípé àwọn èso àwọn seed tá a máa tó gbìn ní rí mọ́ á lọ máa rà lọ́wọ́ wọn ni ọ̀wọ́n gógó dẹ̀ ni ẹni bá dẹ̀ ń control seed tá a ń gbìn ló ń control orílẹ̀-èdè wa yẹn lá ń sọ pé nípa òmìnira tá a bá sọ pé Yorùbá nation a fẹ́ gba òmìnira fún orílẹ̀-èdè wa tá a lè kọ̀ tá a ní oúnjẹ tá a máa jẹ ibo nìyẹn ń gbé wa lọ èmi fẹ́ ká wò ó in that lens tá a bá sọ pé a fẹ́ gba orílẹ̀-èdè fún ilẹ̀ Yorùbá tó dẹ̀ pé àwọn òyìnbó náà ló tún máa kó àgbàdo wá fún wa láti gbìn àwọn ló máa kó èrè fún wa láti gbìn àwọn ló máa mú ọsàn tá a máa gbìn wá ọdún wọn láti máa ra gbogbo èso wọ̀nyí táwa ò ní kí láǹfààní òmìnira tá a sọ pé a gbà ìyẹn ní ìkejì ni wípé health implications àwọn kinní wọ̀nyí àwọn èèyàn ń sọ torí èmi bá Monsanto ṣiṣẹ́ fún ọdún mélòó kan àwọn tá ń ṣe herbicide and pesticides là ń ṣe ń bẹ̀ tẹ àwọn chemicals tí tá ń lò pọ̀ níbẹ̀ yẹn kì í ṣe tó yẹ kí èèyàn gidi máa expose ara ẹ̀ sí for too long torí gbogbo ẹ̀ ló ní health implications so ohun tí mo ń béèrè ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn health implications wọ̀nyí kò dẹ̀ ń fojú hàn lọ́dún méjì ọdún mẹ́ta ọdún mẹ́rin ìmí after 20 years after 40 years ní ṣe máa rí lára tó máa hàn pé nǹkan báyìí ń ṣe wá àwọn oúnjẹ wọ̀nyí tá a bá sọ pé òkè òun la fẹ́ máa ṣe ọ̀wọ́n gógó á lọ á máa róúnjẹ rà lásìkò á máa rí gbogbo ẹ̀ ṣe ṣùgbọ́n bó bá di ìgbà òjò tá a bá fẹ́ gbìn owó gọbọi lálọ máa fi rà wọ́n tiẹ̀ tún lè lò ó ṣé wọn bá ṣe ń lo irú ọ̀gbẹ́ni tó wà ní US ń tó ṣe tarif ó lè lóhùn tí ẹ kó èso fún yín mọ́ Nàìjíríà torí akọyín ti pọ̀ jù ẹ má fún wọn léso mọ́ ibo la fẹ́ bá la fẹ́ ṣe so alàgbà Professor Ojo mo fẹ́ kẹ́ ẹ bá wa wo àwọn area wọ̀nyí nípa lóòótọ́ food sovereignty nǹkan kò oríṣiríṣi population need àti health implications àwọn nǹkan wọ̀nyí àti political implications pàápàá. ẹ ṣe gan fún ẹ ṣe wọn dúpẹ́ Ọlọ́run kẹ́ wa gidigidi ní Nàìjíríà àti nílẹ̀ Yorùbá a ní wàhálà oúnjẹ
kí ni wàhálà wa so àwọn nǹkan tí yóò nǹkan ká máa fi fa nǹkan tí wàhálà tá à ní problem oúnjẹ Nàìjíríà àmọ́ bandit nígbà táwọn èèyàn bá wá dúró àwọn beans ọ̀rẹ́sà wọ́n ti kó bt cowpeas wọlé GMO cowpeas ẹ̀wà láti 2019 wọ́n ti kó wa àtìgbà yẹn àwọn àgbẹ̀ ẹlẹ́wà wọn ò gbádùn mọ́ tó bá ní ilé Chade ní gbogbo kíni tó bá ti ṣe tán tó bá ti gbé kíni wọn tó bá fẹ́ jẹ kọ́mákórè you just kill them lẹ́ni pé ẹranko ni wọ́n ni nǹkan tó ń fa wàhálà nìyẹn kì í ṣe pé bóyá drought ṣe drought kẹ flood gan la ń complain ní ìta wà wọ́n sọ ń pa teller maize January ọdún yìí náà gbé ẹ jáde ara nǹkan tó ti ń sọ tó ti gbé jáde wọ́n pè ní pé they call it teller maize now teller wípé is drought resistant that is the major selling point ẹ wípé mo ní drought wo la ní ṣé àwa ní Ethiopia ní àbíbó la wà tí kíní and we know the history of that teller maize it used to be Wema West water efficient whatever they did for many years they had a biotech component and a natural component but over kú tí Monsanto tẹ̀sán yẹn tí bẹ́ẹ̀ ara Monsanto that's àgbẹ̀ náà ti reinitiate ẹ̀ land and within 3 years Nigeria àti gbà àti ń jẹba kò sí kẹta lè ṣe ń pa ẹ̀ so torí ara nǹkan tí mi ṣe dùn pé ẹ̀yin bàbá wa ti máa wá tẹ̀wá ní òkè òkun gbígbé ọ̀rọ̀ yìí ẹ̀dá sọ̀rọ̀ yìí nínú ẹ̀ nìyẹn torí àwọn ti pariwo ń bí ó ti sún wa National Assembly gan dá sí àwọn Bill Gates lọ́gá wọn a ṣe national there was a hearing public hearing ní November tó kọjá gbogbo ẹ̀ kò nítumọ̀ so bọ́lọ̀ máa fi ń ṣe ohun tá a bá jọ máa ṣe pọ̀ ká máa wò so food problem wa ní di GMO àwọn tó dẹ̀ ń ṣe tán pariwo ẹ̀ fún kò ṣiṣẹ́ South Africa ní October last year ni wọ́n stop àgbàdo wọn after about 20 years tí wọ́n ti ń fà bọ́s kò ṣiṣẹ́ fún wọn Philippines tí wọ́n ti ń ṣe kí náà pé golden rice they stopped it after about 20 years tí wọ́n bá ti wò tán wò pé kí ni kò ṣàǹfààní fún wa apart from the health something first product tó ń gbé wá sọ́dọ̀ wa cotton náà fi gbé wá sọ́dọ̀ wa cotton tó fi òwú cotton industry wa ó máa gbèrú ó máa ṣe gbogbo ẹ̀ irọ́ gan ni kátẹ́ ló ń ṣàǹfààní tẹ́sán yẹn àtẹ̀mọ́ tí tàfẹ́ jọpọ̀ lé lórí tàfẹ́ sọ̀rọ̀ adẹ́rú lé lórí kò ṣe because kò tẹ́ tó àlégbọ́njú ẹlẹ́dàá lọ that is the philosophy behind it so God has done the ecosystem the balance is there so when we are fiddling with it I take it that we could do in the limited fashion maybe for medicinal for research for whatever but ká sọ di oúnjẹ ara o so the food problem wípé tó ní the GMO has never solved food problem anywhere in the world and number 2 there ní food problem nípa quantity ẹni máa fi ń gbé ní máa fi ń sọ ó lè máa ń bí mi nínú nígbà tí a máa ń jẹ àgbàdo èmi náà mo sì gbójú bá mi ọmọdé ni mi ní àárín àgbà tí tàwa ń bì bẹ́ẹ̀ mójú àgbàdo wa kò ní ga jù báyìí lọ ó máa dùn gidi ọ̀nà pè ní sweet something báyìí so wọ́n wá bí àgbàdo mi jáde sẹ́gbẹ́ ọkàn tí kò tẹ̀ ní taste àgbàdo náà fi ń ṣe livestock ló wà fún tọ́mọdé máa sọ ní pé bẹ́ẹ̀ tẹ̀sán bẹ̀rẹ̀ pé yield quantity ṣé quantity ni dáńsọ ni so nígbà tí mo wà ní Iléṣà tí mo lọ school primary school Iléṣà mo rántí ohun tí mo láì jù ní ẹwẹ múkẹ́ ẹlẹ́wẹ ẹ̀wà ẹlẹ́wẹ mi rí mọ́ torí pé ẹnìkan fún mi ní high yield cowpea èmi rò pé and gẹ́gẹ́ sọ mi ní NB reference yẹn but somebody posted it ní east yẹn ni tó máa bẹ̀rẹ̀ pẹ̀lú owó kékeré fún wa wọ́n máa ta ní 20 kọ́bọ̀ lẹ́nu tó bá di next season tó bá ti mọ́ wa lára wọ́n bẹ̀ sì gbé lọ sókè ní India nígbà tó ń ṣe ní India tó mú cotton wọn BT cotton dé India they were selling at 7 rupees per kilogram láàrin ọdún péréte it went to 17,000 rupees per kilogram ara nǹkan tí ó gbé tẹ́ bá Google ẹ̀sà mà ní India we had about 300,000
farmers who committed suicide within a period of 20 years because the thing failed. So even with them talking fún wa, so kò èmi ò rí why we should be arguing it. We should just look at examples around. Àbí kí ni ń bẹ̀? Ibo ló ti ṣiṣẹ́ rí tó ti ń lò. Most of Europe wọ́n fẹ́ gbọ́ GMO tí wọ́n is for food for health reasons because àwọn náà kò ní even lọ́dọ̀ wọn ò lò mọ́. In fact ní US tẹ́ wà we know that wọ́n fún mú wọn gidi because wọ́n sọ̀rọ̀ labeling that every product must be labeled. I think the law was signed about 2-3 years ago, but it became effective June lọ́dún yìí. You must label whatever, and people so they are looking for new markets, and wọ́n dẹ̀ wá sọ́dọ̀ wa wọ́n gbà pé ní ọpọlọ pé kò sí nǹkan tá a lè gbé tomati sọ fún wa náà ni because èmi ò mọ gbogbo tá à ń rí tó ń ṣẹlẹ̀ ní gbogbo tá a fojú wa rí nílùú wọn gan wọn ò lò they bring it here dẹ̀ ní problem tán sọ pé ní drought ní kíní dẹ̀ bẹ̀ sí ìgbà inú mi dùn pé ẹ ṣe ní Monsanto ara tó fi ń ta one of the selling point tó fi ń selling irọ́ tó fi ń ta gbé there's this glyphosate resistant product is that for maize there's a maize like that kí ni àǹfààní tó wà ń bẹ̀ ni pé gene yẹn wọ́n ti ṣe láti lè resist glyphosate so nílò glyphosate yẹn pakopako ni weed killer is the number one selling weed killer so wípé tó bá kàn gbàgbàdo ẹ síbẹ̀ ní rẹpẹtẹ hectares kò ní gbà ń roko mọ́ tó bá ti ṣe wàá kàn fin tó bá ti fin pẹ̀lú aeroplane gan gbà mí smoke just spray everything gbogbo weed akusọnù ṣùgbọ́n àgbàdo ẹ a máa ṣe jọ̀tọ̀ mi lọ kò nílò and they are silly reasonings because lóòótọ́ labour intensive a máa sanwó díẹ̀ sí bet àǹfààní ẹ̀ glyphosate gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ is carcinogenic WHO affirmed that everybody knows that lot of studies tó ti fi hàn kò sí any ambiguity kò sí anything pa ẹ̀ àgbàdo tó dẹ̀ gbé glyphosate mi tí ò ní lára iye omi ìgbé kò ní ní èmi lára nígbà tí máa jẹ glyphosate máa jẹ àgbàdo yẹn because the glyphosate is still going into it's just the plant is able to resist it but kò mí pé ibi tí mo jẹ́ pé máa lè resist it now and number two and even now is giving rise to what we call super weeds àwọn koríko yẹn náà wọ́n ti ń yarí because àwọn náà need diversity everybody has some inbuilt resistance so if you give me a particular toxin tó dẹ̀ ń pa gene lọ there's some species of those weeds that will resist it and they are coming up and then you need to buy more glyphosate and gẹ́gẹ́ sọ I don't know why they can use that to bamboozle us in fact wọ́n tó ń ṣe ni pé àwọn kò yí àwọn ènìyàn wa àwọn tó dẹ̀ yé ó ní nǹkan tó ń jẹ́ ń bẹ̀ wọ́n gbà ń bẹ̀ because mi ò rí pé ó make much sense ẹni tó ta glyphosate fún ẹ náà òun náà ló fẹ́ ní glyphosate resistant kìíní àwọn òdèlè máa ta fún ẹ at their own price. ẹ ṣeun Professor Ojo ẹ fún mi ní ìṣẹ́jú kan ẹ jọ̀ọ́ ó dàbí pé alàgbà Yẹmí Akínbánjọ fẹ́ béèrè ìbéèrè ṣùgbọ́n ká tó béèrè ìbéèrè wọn èmi fẹ́ bí ǹjẹ́ àwọn kan ń sọ torí mo wo àwọn documentary láti Nàìjíríà nípa Bill Gates àti àwọn tó ń bamboozle wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ǹjẹ́ lóòótọ́ ni wípé àwọn ikọ̀ Bill Gates wọ́n ń gbowó fún àwọn èèyàn wa wọ́n ń gbowó fún wọn lábẹ́lẹ̀ láti jẹ́ pé kí wọ́n jẹ́ kí NGO yìí wọlé torí a rí sẹ́nitọ̀ kan tó ń sọ pé it's better to eat and die than to not eat and die. Like to die of hunger. It's better to eat and die than to die of hunger. Nígbà tí ọ̀rọ̀ GMO náà ń sọ ní house tó di yánpọnyánrin láàrin wọn lọ́jọ́ yẹn so ṣùgbọ́n kẹ́ tó dáhùn yẹn jọ ẹ jẹ́ kí alàgbà Yẹmí Akínbánjọ ṣé mo pe orúkọ yín dáadáa sà ẹ jẹ́ kán béèrè béèrè wọn. lẹ́yìn wọn ẹ dákun ṣémi náà lè béèrè ìbéèrè mo náwó o. lẹ́yìn wọn Ìbàdàn là ń bọ̀ ẹ má wọrí. ẹ ṣeun ọkọ̀ àrẹ́fù
Ẹ ṣé olóòtú, mo dúpẹ́ fún àǹfààní láti lè dá sí ọ̀rọ̀ yìí. Orúkọ mi ni Yẹmí Akínbámijọ. Ọ̀rọ̀ tó wà lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí, èèyàn kan ló fún mi ní ló ta mí lólobó pé ètò yìí máa wáyé lónìí, pé á dáa kí n dá sí. Ẹ jẹ́ kí n sọ díẹ̀ nípa background mi. Ọdún mọ́kàndínlógún ni mo fi wà ní leadership ní African agriculture, first as head of agriculture at the African Union for 9 years. Lẹ́yìn yẹn, head of the Forum for Agricultural Research in Africa fún ọdún mẹ́wàá ní Ghana. Mo ṣe kúrò lẹ́nu iṣẹ́ bí ọdún kan àbọ̀ sẹ́yìn ni. So basically, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí was my 9 to 5 for 19 years. But ọ̀rọ̀ yẹn pín sí oríṣiríṣi, and this was my ntí mo yàn láàyò ni. Ntí mo yàn láàyò. Nítorí náà, nígbà tí mo kọ́kọ́ gbaṣẹ́ olùdarí agricultural research ní Africa, àwọn oníwèé ìròyìn wọ́n yà lù mí pé kí ni position mi lórí GMO, nítorí pé àwa ni technical arm tó advise African Union. Lọ́nà kìíní mo sọ fún wọn pé mi ò fẹ́ argument lórí GMO, mi ò fẹ́ debate GMO pẹ̀lú ẹni tí ò bá jẹ́ scientist, torí èdè wa ò ní yéra. Mo ní tí n bá dẹ̀ rí ẹni tó jẹ́ ọ̀jọ̀gbọ́n bíi tèmi, mi ò ní bá ẹni tí kì í bá ṣe biological scientist sọ̀rọ̀, nítorí pé ọ̀rọ̀ yẹn argument wa náà tún lè má yéra púpọ̀. Ibi tẹ́mi ń gbà wọ ọ̀rọ̀ yìí fún ọdún mẹ́wàá tí mo fi wà lórí ètò agricultural research l'Africa. Africa ò ní capacity àti produce one single GMO. Now, kí ló fà á? Àwa fúnra wa gẹ́gẹ́ bá jẹ́jẹ́ kí n tiẹ̀ mú níwọ̀n ti àwa Yorùbá. Africa has the largest deficit of science in the food system. Yẹn ò ń ṣe statistic tí yẹn ò ń gbẹ́jọ́, kì í ṣe ń ta fi ń yan ọgàn. Ṣe rí ọ̀rọ̀ oúnjẹ is biology. Bàbá ti fi sáyẹ̀nsì, a máa tọrọ gbẹ̀yìn ni. There is no two ways around it. So our capacity to even deploy science yẹn ò sí. Àǹtí mo sọ èdè kan, mo wà ń lu Kánò mo ṣe ń sọ̀rọ̀ ìlálẹ̀ yìí. Ohun tí mo dẹ̀ sọ ni pé ńgbà tí mo graduate ní Ifẹ̀ ní 1984, màálù ta ní orílẹ̀-èdè Nàìjíríà, wàrà tó ń gbé jáde 1.5 kilo nígbà tí mo graduate gẹ́gẹ́ bí animal scientist 1984. 41 years later tí mo ń retire, màálù wa 1.5 kilos ló sì ń gbé jáde lẹ́yìn 41 years. Meanwhile, níbi tẹ́mi ti ṣe postgraduate Netherlands, wọ́n ìfi milk bẹ̀yàn ní Holland, àwọn lólórí ẹ̀. Nígbà tí mo bẹ̀rẹ̀ postgraduate ní 1986, 32 kilograms ní màálù kan yọ. Ìgbà tí mo máa fi parí lọ́wọ́ tá wà ń sìn, wọ́n ti gbé dé bí 50-60 kilograms lóòjọ́. So ìyẹn já sí pé tá a bá ń fẹ́ food sovereignty tí ọ̀jọ̀gbọ́n sọ, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo nǹkan tẹ́ ẹ sọ, Professor Ojo, thank you very much. Mo ti gbọ́ pọ̀ nípa iṣẹ́ tẹ́ ẹ ṣe, and I'm very impressed. Ẹni tó ní kí n wá ó mọ̀ yín ó mọ̀ mí ni mo ṣe ní pé mo láti dá sí ọ̀rọ̀ náà. So níbi tá a bá ọ̀rọ̀ yìí dé, ó pín sí oríṣiríṣi and unfortunately àwọn nǹkan wà tó jẹ́ pé àhesọ́pọ̀ ń bẹ tó dẹ̀ ti di òótọ́. But I would not have known it any better tí kì bá ṣe pé mo rìn bí mo ṣe rìn ọdún 9 gẹ́gẹ́ bí head of agriculture ní African Union, ọdún 10 gẹ́gẹ́ bí head of agricultural research ní Africa. Kí ló tún kù ń bẹ? Àsọdé Seattle níbi ilé Bill Gates. Oníbà ń gbọ́ tó ń sọ pé Bill Gates ṣe nǹkan báyìí. How? Láti bo síbo. On the other hand, èmi tiẹ̀ feel pé ó ń ṣe lóye
kan appreciate nǹkan tí Bill Gates ṣe, but yẹn kọ́ ni kókó ọ̀rọ̀ mi. Màmá yèyé ẹ sọ ọ̀rọ̀ kan nípa ẹdìẹ global lẹ́ẹ̀kan, ó dẹ̀ dùn mọ́ mi nítorí pé specialty mi lórí ẹran ni, but nísìnyí mo ti àtẹran àtohun ọ̀gbìn gbogbo ẹ̀ ni mo láti dá sí. Ẹ wo lórí ẹran nìkan, though kì í ṣe GM ní broiler tá à ń jẹ, mo máa ń sọ pé èmi gẹ́gẹ́ bí animal scientist, mo ní Ọlọ́run ò dá ẹdìẹ kankan kó mature lọ́sẹ̀ mẹ́fà, kó dé table lọ́sẹ̀ mẹ́fà. It was never like that. It was never like that. Science ló ṣe yẹn. Ẹ̀ẹ́dẹ̀ lè gbọ́ kán sọ pé broiler kan bí broiler. It's impossible because the gonads are not developed. Ẹran nìkan ni ká yá ká jẹ, and you see the difference. Bí wọ́n bá jẹ ẹdìẹ ìbílẹ̀ tí bá jẹ broiler, kì í ṣe nǹkan kan náà. But ẹ wo àwọn àgbẹ̀ tó ń ṣe broiler. Ẹ̀yin sọ pé òkè bọ́n bá fún wa tá a bá gbé heirloom wa sílẹ̀, ìyẹn ìṣẹ̀ǹbáyé, bàbá gbé yẹn lẹ̀ tá a gba èso ta wálé wípé wọ́n máa mú wa lẹ́rú. Ta ni ó ń ṣe broiler àbí layer gan tó jẹ́ pé bó bá clear out crop of broiler tí ò ní padà lọ gba dé old chicks? Kí ló dẹ̀ fà lẹ́ni grandparent stock mélòó la ní Nàìjíríà tá bá yọ oko bàbá Ọbásanjọ́ àti a few other things? Nítorí pé science capacity wa kò tí ì tó. Ṣé rí gbogbo nǹkan tó wà lórí GM thing ó dá lórí discipline kan tó ń pè ní seed science. And now our seed scientists, they brought their knowledge to the market. Now ẹni tá bá ti rà á tún padà lọ bá wọn. Ṣé tá bá gbadé tá bá ta broiler á padà lọ gbadé old chicks ni? À ń padà lọ gbadé old chicks. Now mi ò sọ pé dandan GM, èmi kàn lay ground rules nǹkan tí tó fa gbogbo ọ̀rọ̀ yìí. So tá bá dálẹ̀ ká tún pín, ká dẹ̀ wo objectively. Ẹni tó ń ṣe continuous F1 science ló bá débẹ̀. Èmi fúnra mi tí mò ń sọ̀rọ̀ yìí, ọdún 10 ni mo fi ṣe ọ̀rọ̀ continuous F1 lórí crossbred cattle ní West Africa nílùú Gambia. Kò dẹ̀ sí pé ẹ̀gbọ́n mi sí omi ò tó, òótọ́ ni ọ̀jọ̀gbọ́n wa sọ F2 kò ṣe nǹkan kan láǹfààní, whether by crops or by livestock. F1 ni kókó ẹ̀ téèyàn bá fẹ́ ṣe nǹkan tó wà economically viable. But bí nǹkan ṣe ń lọ lóyún ayé ta wà yìí, ṣe rí oríṣiríṣi ló bá GMO wá. For instance, ní Brazil, àwọn tí mo bá rìn dáadáa ń bẹ̀, nílé epo ní Brazil lénìí, almost 25% epo tó ń tà nínú ilé epo ní Brazil lénìí orí àgbàdo ló ti jáde. Genetically modified, orí àgbàdo. Gbogbo ẹ̀ dẹ̀ já sí ọ̀rọ̀ regulation. But nígbà kan, màá dánu dúró láìpẹ́, ẹjọ́ mọ́ ni mo gba ààyè púpọ̀. At some point, mo jẹ́ director Inter-African Phytosanitary Council ní Cameroon. Ìyẹn ni àjọ tó mójútó ìlera ohun ọ̀gbìn, plant health. Àwa la mójútó gbogbo nǹkan tó jẹ́ pé ẹ má gbé iṣu láti Africa lọ sí America, ẹ má gbé nǹkan tútù lọ, àwọn òfin yẹn. Àwọn òfin tí Africa gangan ṣe, a lè implement wọn, kò sí laboratory. So capacity wa, tá bá fẹ́ dá sí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká kọ́kọ́ wo ibi tá a ti ń bọ̀. Wọ́n ní amókun, ẹrù ẹ wọ́, ó ní ìsàlẹ̀ ló ti wọ́ wa. Wọ́n ní bí igi bá wó lura wọn, tòkè ẹ̀ la máa ń kọ́kọ́ yọ. Our capacity science there. I stop there. Ẹ ṣé alàgbà Akínbámijọ, ẹ ṣé púpọ̀ fún àwọn. Ṣé kí n béèrè tèmi kán lè papọ̀ mọ́ra wọn? Kán lè pa reflection yẹn pọ̀ mọ́. Bẹ́ẹ̀ni. So ẹ ṣeun o, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ alàgbà tí wọ́n jẹ́ àlejò wa pàtàkì àti alàgbà tí wọ́n sọ̀rọ̀ ní ìsìn, gbogbo ọ̀rọ̀ wọn ló fa ọgbọ́n yọ. Èmi ò mọ̀ bóyá àwọn tẹ́ ẹ ti ń sọ, ọkàn mi ò fi gbogbo ara sọ pé ó ti àdírẹ́sì ìbéèrè mi. Torí náà ń wo ìbéèrè mi ni pé kí la bá débi GMO? Kí ni ìjọba rò tí wọ́n fi ní GMO ló kàn? Nǹkan ìlú orílẹ̀-èdè Nàìjíríà, ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin.
ilẹ̀ tí a ti dá nípa iṣẹ́ àgbẹ̀ tá a ti máa ṣé àwọn nǹkan tiwa wọn ò ṣe é lò mọ́ la fi ń lọ GMO. Ìbéèrè kìíní nu. Ìbéèrè kejì ni pé tán bá sọ pé wọ́n ṣe GMO tí àlàyé yín bá yé mi dáadáa, n tó túmọ̀ sí ni pé wọn ó fa nǹkan yọ lára rẹ̀ àbí wọn ó kí nǹkan míì bọ̀. Èwo nínú méjèèjì alàgbà ọ̀jọ̀gbọ́n Joshua? Ṣé wọn ó yọ kúrò lára ẹni àbí wọn ó fi míì kún? gbogbo ẹ̀ náà ni wọ́n lè yọ wọ́n lè fi kún wọ́n lè ní ìdàpọ̀. Wọ́n lè yọ ohun tó dáa kí wọ́n fi burúkú dípò rẹ̀ nítorí pé kó lè bá a pọ̀ ní ìpọ̀ koríko. Ṣé tí wọ́n ń ṣe ní tán fẹ́ ṣe? àtẹ̀nímọ̀ ohun tó tẹ̀ burú bẹ̀ nìyẹn torí àtẹ̀mọ́ bó ṣe ń yọ gan báyìí torí gẹ́gẹ́ bí àwọn alàgbà Yẹmí ṣe sọ wọn kò wá fún wa ni wọn ti develop ẹ̀. Ibi ìbéèrè mi kẹta wá ní pé kíkó wáyìí tí wọ́n ń kó wáyìí ṣé kì í ṣe pé àwọn èèyàn wa pẹ̀lú ìwà burúkú wọn ni wọ́n tún lọ lẹ̀dí àpò torí tí wọ́n bá ń kó wá kí wọ́n lè bá àmọ́ rówó tiwọn nítorí àti lu jìbìtì? Ṣé torí àti lu jìbìtì wọ́n fẹ́ pa wá sí? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ìyá jẹ́ káwọn aráàlú ó fìyẹ̀ rẹ̀ ṣohun arò kí wọ́n ó fariwo ta sáálé sáálé. Ẹ dákun ẹ bá ń dáhùn. Ẹ ṣé. ẹ ṣeun yèyé olóòtú. bí a kì í kọ́ bẹ̀rẹ̀ láti tí àwọn alàgbà Thomas náà sọ nípa Bill Gates pé ó ń fund kì í ṣe ẹni pé ó ń gba owó lábẹ́lẹ̀ ẹni pé kíní ọ̀rọ̀ tí kò ní owó ń gba owó lábẹ́lẹ̀. Bill Gates ó fi ẹnu rẹ̀ sọ fún gbogbo aráyé ó lóun fẹ́ give ó lóun fẹ́ mú 90% gbogbo owó tó ní which amounts to $200 billion pé òun fẹ́ fi tọrẹ láàrin the next 20 years. That's like I mean $10 billion per. It's a lot of money. So wọn ò fi pamọ́. Bí tí n bá fẹ́ ṣe GMO lénìí tí wọ́n fẹ́ ṣe kí ni anybody wà ní university tó bá ṣe tán láti ṣe agree kì í gbé ká ṣe GM mosquito GM kíní kan GM kíní owó ti wọlé. Àwọn káfíńtà àwọn kí n ṣe àwọn tó wà lókè òkun ṣe àwọn legislature àwọn náà gba tiwọn. So that is the reality. And gẹ́gẹ́ bí èmi, I don't know what we can do. That's why I'm very happy to come. So people in the diaspora, maybe God can use it to help us. Because maybe they have captured us. Kí ni bẹ́ẹ̀ sọ? Ṣé màá ní kí àwọn ọmọ mi máa ṣe research money? So we're going to do it, but I want to sponsor nìyẹn. The government is not responsible. Inú mi dùn fún ọ̀nà tí àwọn alàgbà Yẹmí sọ. I really thank you, sir. But if we decide on the route, start focus on, start pump there are a lot of ways. I mean, organic farming, there are a lot of things. We can continue to make progress. We don't have to use glyphosate weed killer to solve the problem of weeds. There are mechanical oríṣiríṣi táwọn ṣe tó dẹ̀ ṣiṣẹ́ tẹ́lẹ̀ tá a bá ti fọkàn sí tó ń ṣe. Russia is a thriving country. I understand that if you take GMO there, it's like a weapon of mass destruction. You will probably end up in jail. I don't know how true that is, but I know they don't. Kill answer. Most of Europe don't take GMO. So kill answer. In the science, they don't take it. It's prescribed. I want to buy to the trade. You can take a tobacco product. When you say product, stop GMO. That's not feasible. But you must stop it. And I don't agree with that either. Among some according to psychology, the dose makes the poison. Tí ẹ̀tọ́ pé nǹkan ní májèlé tí máa jẹ ilé ẹ̀ yẹn ni wàhálà wà. So gbogbo àwọn tó gbé yẹn ní pé GM wà ní pé à ń jẹ kí náà pé oil granola oil GNO ní kíni kan kí ni ẹni ṣe doesn't implication kéré. Ohun tí Mexico is the latest tí wọ́n bá kíní fa wàhálà America àti Canada. Wọ́n náà mọ̀ fẹ́ GMO maize mọ́. Ní ìlú wọn, wọn ò plant GMO for the past maybe 20-25 years. They don't accept cultivation of GMOs. But way of trade constraints, agreement, wọ́n gbà for you. But I think last year, the president said we are not going to take GMO in our tortillas and dough because they are our staples. Pé ẹni bẹ̀ ṣe mọ́ jẹ́ Amẹ́ríkà náà ṣó pa wọ́n ni. American man tó máa jẹ kíní rárá ní supermarket
bẹ̀tẹ̀ àwa wàá fi jẹ túwó wàá fi jẹ kíní kan. So that is the problem. Cultivating it, ìyẹn ní environmental impact tí a ti sọ̀rọ̀ dé àtọ̀, cross pollination, all manner of things. But even nǹkan tá ń kó wọlé by trade, wọ́n làwọn ò fẹ́ mọ́. So Batanfa, they submitted a paper. So I don't see why I should come here to be arguing about health or no health. Because the country, Mexico, presented a paper. I sent it to you, sir. I sent it. Listing at least 66 studies. So nobody can contradict them. It is very clear. Because we argument in there. But we take a few consi, the dose makes the poison. Kò sí ìlú náà ní ayé tí wọ́n ti jẹ́ pé staple wọn GMO ni àwa wọ́n kàn ti sọ wá di dustbin àgbàdo wọ́n kàn pẹ̀lú beans mọ́ínmọ́ín ẹ̀wà gbogbo ẹ̀ now GMO wọ́n ti gbé kíní wọlé maize àgbàdo ìwọ̀nẹ́jẹ̀kọ àtàkàrà gbogbo ẹ̀ òtúrógo ògì. They are talking of potatoes. They are taking our staples. Ẹ jọ̀wọ́, ẹ bá mi note here. Our staples. It's not done anywhere. Nigeria was the first to have GMO cowpeas. And there was a risk assessment. There was a Center for Institute for Independent Risk Assessment. You'll be ashamed that you are a Nigerian. God, more can use like you didn't check this, you didn't check this, you are doing this. Èmi gan fara mi nígbà tí mo wo nǹkan document tí àwọn tó ṣe kí n tó submit. I saw there, number one, that thing was approved on May 1, I think 2019, May 1, which was public holiday. And when you now look through it, you see that this one is from GM cotton will be so it was cut and paste from GM cotton. It is documented. I saw now want to look at the website but I have a copy and we are meant to have it. It's blank. They were mixing it up. It was totally serious at all. That is the problem. And they are doing this for our staples. Chocolate. What's my problem with that? Chocolate minimum. You go to supermarket, the next month. But rice, cassava, bubu, agbado, all they are taking our staples one after the other. And we can't do anything. We just shout. I want to like better Junilo, tell it to do. One does not say that. I want to do one lossy titi, protest. Could damn anything. This will do whatever they want to do with total impunity. So, Kento then do there. Lord, Alagbayemi wants some many things. But I want to respect his opinions and his experience. Ipò tán wà ìpò ẹlẹ́gẹ́ ni. So wọ́n sọ pé wọ́n gbé àwọn òfẹ́ bá inú ìtẹ̀tù kan bá mi sọ̀rọ̀ torí gbogbo tó ń sọ tẹ́lẹ̀ kọ́ ẹ̀ kan bá mi sọ̀rọ̀ torí I'm a physical scientist, although I now dabble into environment health. But it is my background, especially that makes me I don't know, I shudder to see people talking with so much confidence. I work with penetrating atom. We have done that for 100 years. I've been involved for the past 35 years as a PG student. Neutron activity analysis, you take neutrons, you derange the nucleus, and things can happen. You produce other species, and we can use that for therapy, whatever. I use it for analysis. That's how much of these trace quantities. That's all. It's a small thing, but it's a big industry now. So I accept that there are spin-offs that will come. We must not stop the scientific engagement. But now also and then the regulatory something is so appalling. That risk assessment paper, it is there by one Gunter and so. I also put it there. It is very clear that our people have done zero diligence. Last year, sir, at a conference, NGO,
we have a conference, Akpe, Ogamo, JMC Asagbera. She's a nice lady. I respect her. And once I be the agency, and so I can't be blaming her for anything. So the any to buy more product wà fún rẹ̀, òun náà máa lọ ṣe test, and it's not even field test, it's not even toxicology test, not meal, it's just do risk assessment, and then one day the committee to buy wù according to the regulation. Kí ló ṣẹlẹ̀ ṣe ẹjọ́ ṣe ń gbọ́ mi. À ń gbọ́ yín, à ń gbọ́ yín. À ń gbọ́ yín, adẹ̀ ń rí yín. So how can it be pé ẹni tó gbé ọjà wá náà ló máa gbé ọjà mi dá o, kí ni ò bá sọ, kí ni àwọn yunifásitì náà wà fún. So get bó ṣe ń bọ̀rọ̀ tẹ́lẹ̀. So looking at what we know in physical sciences in poking the nucleus, it is totally ridiculous for some people to be talking with confidence that if they derange, I think they call it bombardment, whatever. There are two ways of penetrating the gene, the biological nucleus. And one of them has to do with bioballistics. Everybody knows that it is not a precise methodology. There are so many possibilities, many toxins, many strains. It is so well known. There's no need to argue about it. And nobody can Professor Ojo. Yes, sir. Ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo Ẹjọ́, can I have a say? Bẹ́ẹ̀ ni, Ẹjọ́, can I have a say in this? Báṣegùn ẹ fún mi níṣẹ́jú kan. Ǹjẹ́ ń gbọ́ mi rárá? À ń gbọ́ yín sìn bẹ́ẹ̀, ẹ fún wa ní ìṣẹ́jú kan ẹjọ́. Gẹ́gẹ́ bí ètò tó wà nílẹ̀, ẹjọ́ sà, ẹjọ́ má bínú. Màá mú sùúrù, mo kàn fẹ́ mọ̀ pé ẹ gbọ́ mi nítorí mo rí. À ń gbọ́ yín. A fẹ́ kí Ọ̀túnba sọ̀rọ̀, then Báṣegùn máa tẹ̀lé wọn. Ẹjọ́ Báṣegùn, ẹjọ́ ẹ mú sùúrù jẹ. Ọ̀túnba ẹ ṣe ṣókí. Ẹ jẹ́ kí n yí fún Dr. Oni. Okay, Baba. Okay, I hope you are going to. I'm sorry, I'm going to speak in English, and I hope you are going. I hope you are going to give me some time. I come to this having grown up in the 1950s, Nigeria. And I remember precisely the sort of problems that farmers had in terms of storage of crops. To keep yam disease-free, it's not easy, or it was not easy in those days. You don't let the yam touch each other. So they used to, like the rack for wine. But you might say, you see each, because tomato can buy one by Jenny. Yes, I remember beans as well. That if you kept beans for too long, so from the point of view of storage of food, we needed to do something different because we can't. Because it's all right saying that you keep seed for next year. I'll give you an example of keep seed for next year. I have a little farm in the village, and my brother and I were trying an experiment with yam. It was a disaster. And the thing was that you couldn't guarantee. Somebody said, "Oh, you keep the seed for next year." You couldn't guarantee that the seeds that you kept for next year were going to be viable. The second where I come from is this. When I was a medical student in 1971, I was doing an experiment in Professor Oshokoya's laboratory. I was looking at how to extract something from beans to transform immune cells because they look like bucket tumor. If people know what bucket tumor is, it used to eat a cancer that ate the jaws and killed them. And I was interested in how
this, this thing was arising. And one of the things was that beans contained phytohemagglutinin, which transformed lymphocytes into blast cells. That was my first experience with what you now call genetic engineering, because I was extracting this stuff from beans and using it to transform lymphocytes. My next experiment was with yeasts. Yeast in Yoruba. This thing that allows you to grow that kind of, or you want to turn it into Google, or something like that, for fermentation. We had in the laboratory, they had what was called a raw petite yeast, an abnormal yeast. And my interest was in transforming that abnormal yeast into normal. So I devised this experiment in which I removed the cover of the raw petite yeast and then injected DNA from the mitochondria of a normal yeast to change the abnormal yeast into normal. So when I talk about GMO, I come from experience of having participated in this kind of research. Before I go on, I think it is important that I explain to you exactly what we are talking about here. An organism like you and I, we are made up of millions and millions of particles that are called cells. Now, each cell is made up of two parts. There's an inner part that is called nucleus. I think saw nucleus earlier. And then there's an outer surround that is called cytoplasm. Cytoplasm, that surround of the nucleus, is the factory floor. That's where all the materials that make up you as a person, that's where they are made. But the nucleus is the management center. That's where the instructions come to the factory floor to say produce this or produce that. Now, genes are the instructions. DNA, genes, they mean the same thing. They are the instructions, and they are packaged in groups. DNA is not just floating around everywhere. They're actually packaged in groups into bags. I mean, this is how I used to explain it in those days when I was still teaching. These bags are what are called chromosomes. And each one of us, we have 23 pairs of the chromosomes. So that's the basic thing that we need to understand, that the gene stands or the DNA stands or is only a small molecule that fits into your chromosome. And when we are talking about GMO, because I'm glad that somebody brought out the problem that we have, that we lack the infrastructure in terms of science. Let me just tell you how a GMO is produced. It's a very lengthy process. It's not something that you can do overnight just in 1 second. It takes 10 to 15 years, and it costs upwards of about $200 million to modify maize or corn or whatever it is. And there are 6 steps to it. The first step is you have to identify what is the desired trait that you want to put in maize. Is it because you want to produce more, or you want to prevent disease, the maize from being attacked by diseases and so on and so forth? You then isolate the gene, and you can get it from unrelated species. That's what is called transgenic. Or you can make it in the laboratory, which is called non-transgenic. After you've done that, then you attach this gene to something to be able to enter the cell. And in the case of Burkitt tumor that I was explaining, I extracted this chemical from beans, the phytohemagglutinin, which I was able to use to transform the lymphocytes. So after you've now inserted the gene into the organism, then you've got to grow the modified organism. You start by
tissue culture. That is, you grow things in the laboratory before you actually come out to say, this is the seed, let's get on with it. And then when you've got your modified organism, you got to test it to see whether the traits that you said you wanted to put in, you put in. So that's how the thing goes. And human beings have been doing this practice of modifying genes from time immemorial. We've been doing this for forever. You do it, people call it crossbreeding. Farmers do it. I mean, for example, you can grow two different species of maize, and you allow them to cross-pollinate, and they produce a different species of maize or corn. Dog breeders have been doing it. The difference between crossbreeding and GMO is the fact that GMO starts in the laboratory, not in the farm. That's the difference. And the other difference is that GMO is more precise, more predictable than the breeding technique of crossbreeding. So I think, for me, the first thing we need to do is to take out the cynicism. That's the first thing we need to do. I accept that there are all sorts of commercial influences going on and so on and so forth. And the other thing that I need to point out is this, that this GMO story is of people scrambling to close the stable door after the horse had already bolted. The horse is gone. You cannot, whether it's Mexico or South Africa Supreme Court and so on and so forth, you can't stop it, because in all processed food that we now eat contains GMO. Cooking oil contains GMO. Cosmetics, wound dressing, sanitary towels, they all contain GMO. It's not possible to escape from it. About it, the rapper of a job. Yeah, I mean, just because what I'm giving you is a different information from what you've already had. Very, sir. Very, sir. In 1996, the GMO agriculture was something like 2 million hectares. By 2014, it had become 200 million hectares. So for us to say that we are going to exclude ourselves from it is impossible. It is not possible at all. There are a lot. I mean, I even though I'm retired, I still sit on the editorial board of journals in orthopedics. So I'm close to science. And one of the sort of research that I did when I was senior lecturer was to look at how bones repair when they break. Because in order to repair, the bone has to go back to the beginning in order to repair itself. So there are a lot of things that are said about GMOs. Mm-hmm. One of the problems that we have in the science that is quoted as in opposition, for example, is that a lot of the studies are done in laboratory animals, for example, rats or pigs. Now, you have to remember that laboratory animals are not normal animals. They are bred for research. So it's not as if you find a rat in the bush and you are testing the bush rat. And what I will just say is this. It is interesting that actually farmers themselves, they seem to realize the benefit of GMO. Farmers themselves now, I'm talking about. Because they know that they don't have to buy pesticides anymore. I can come to seed cost in a minute. And there are other things, really, that GMO, we must not forget what GMO has done. For example, papaya, that is Ibekwe, that was going extinct in Hawaii. GMO rescued it. And there are places where I think golden rice was mentioned earlier. The thing about that rice
is that it contained, or it was fortified with beta carotene, which is a vitamin A precursor, which prevents blindness in children. So what I will say is this, that we need to remove cynicism when we are talking about GMO. I mean, part of the things I used to teach is that there is no end to knowledge in science. There's no end to knowledge. The operations that I was taught in 1974, when I started training as an orthopedic surgeon, are completely obsolete. Absolutely obsolete. I remember when we started doing keyhole surgery, people were laughing that what kind of surgeons are these? A telescope match operation. Today, it's everybody. I was one of the first people in the United Kingdom to do arthroscopic surgery of the knee. Today, it's used all over the place. I am going to end with this so that people realize where I'm coming from. I'm going to end with this. The population of Africa today is 1.5 billion. That population is projected to reach 2.5 billion by 2050. That means we need 60 to 80% of food supply than what is currently available. Presently, our people are starving as we speak. Not just in Nigeria, all over Africa, there are people starving. We're only 1.5 million. What do you think is going to happen in 2050 when our population is 2.5 billion? A máa tún fún yín láyè láti sọ̀rọ̀ towards No, the end. that's fine. I was going to end that. So what I was ending up with this is that how to feed this teeming population should be our priority. Thank you. Ẹ ṣé púpọ̀ bá a ṣìkún, ẹ ṣeun gan. Ẹ̀yin náà ti tan iná ìmọ́lẹ̀ sí gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ lásìkò yìí. Kí Ọ̀túnba tó sọ̀rọ̀, ohun tí mo fẹ́ béèrè ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń rà láti ìta àti seed ni o àti oògùn ni o gbogbo drugs tá à ń lò, mélòó nú ẹ̀ ni àwọn scientist wa nílé tán wò tán fọwọ́ sí pé èyí dáa fún lílò lọ́dọ̀ wa. Ohun táwọn òyìnbó bá sọ pé ó dáa fún lílò tán package òun náà là ń lò, ìyẹn ló ń fa wàhálà tó wà lọ́rọ̀ GMO lénìí. Kò sínú àwọn èèyàn wa tó mọ̀ nípa bọ́n ṣe ń ṣe àwọn kinní wọ̀nyí, tó mọ̀ nípa ìjìnlẹ̀jìnlẹ̀. Kò sí, bóyá rọ́ná gbé fún wa wá ni o, bóyá òótọ́ náà gbé fún wa wá ni o, a ò mọ̀. Ìyẹn ló ń fa wàhálà tó fi jẹ́ pé à ń ṣe gbọ́nmi sí omi òtútù à ń sọ lọ́jọ́ òní. Ọ̀túnba, ẹ bá wa dá sí ẹjọ́. Ẹ ṣé olóòtú. Inú mi dùn fún program yìí, especially yìí pé gbogbo àwa táwa ń bí, we can now see pé ọ̀rọ̀ ti dá sí bí ọ̀nà mẹ́ta, ibi ọ̀nà méjì la ṣì ń discuss nísìn. Ó dá sí bí ọ̀nà mẹ́ta ló yẹ kó dá sí, bẹ̀tẹ̀ ọ̀nà méjì là ń discuss lénìí. And I can tell everybody here that gbogbo nǹkan tá à ń wí yìí, especially the recommendations, the findings, the expertise and so on and so forth, can only be they are achievable if we have a legislations, our rules, laws, regulations to make. According to Professor Joshua Ojo àti Alàgbà Yẹmí àbí Professor làwọn náà, nítorí sọ àti plus what Dr. Olúṣọlá Òní have just said now, you can now see we can do much tí a bá ní àwọn laws, rules, regulations, policies tó gbónádóko tó wà ń pé you can do this, you cannot do this. I was at a program 2 or 3 days ago, you don't invite me, see, and the argument was pé nǹkan táwọn ò tiẹ̀ ṣe fẹ́ dá sí Yorùbá nation ju wípé n tẹ́ ń ṣe ń bí sìn tá à ń ṣe ìdírandandan tó jẹ́ pé less than 2% of 200 million ló ń terrorize gbogbo àtókù. Ṣé iná ilẹ̀ tún fẹ́ gbé lọ sí Yorùbá nation? Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe gbádìí rẹ̀ yìí? And I tell them pé you know what, the difference is going to be tá a bá débẹ̀, a máa bẹ̀rẹ̀ foundation kan, a máa put in place àwọn certain things kan tí ẹnìkankan ò lè fi ọwọ́ lágbẹ́nìbọdì lójú, ẹnìkankan ò lè ṣe ohun tó bá fẹ́, kódà kó jẹ́ professor of anything, kó jẹ́ doctor of anything, kó jẹ́ chief of anything. There are certain things that we need to put in place in order láti jẹ́ pé irú ètò yìí
ká lè rẹ́rìn-ín dẹ̀ kínú gbogbo wa lè dùn bẹ́ẹ̀ because the truth of the matter ni wípé gbogbo ohun tó bá gbé wá fún wa là ń rà and ó dẹ̀ impossible ni pé an average trader whether obia money àbí Yorùbá trader ní àbí ibo nìkan à ń take advantage pé mo lè get away pẹ̀lú ẹ̀ from gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí if we continue like if we allow the pé irú wa gbẹ̀gìrì wa la máa ṣe bàbá bí àwọn ka gbogbo ìwé tó wà láyé yìí lórí gbogbo àwọn subject wọ̀nyí a ní rí àǹfààní ẹ̀ so mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn guest speakers wáyé pé you said it all that but I can tell you pé well, hopefully tá a bá wà around tàbí tá a lè pé tá a bá gbé politics dé di Yorùbá nation because all what we are talking here is all about subsequent Yorùbá nation tí n ta lè ṣe n ta lè ṣe táwọn politicians wa tó bá jẹ́ pé àwọn tán tí wọ́n jẹ́ pé corruption ló gbé wọn débẹ̀ tó jẹ́ pé ńgbà tán débẹ̀ wọ́n fẹ́ lọ serve ìlú ni of course they are going to be mixture of former doctor in food scientist former doctor of surgeon former doctor of this and so on tá a mix ara tá a jẹ́ politician pé a gbé policy yẹn sílẹ̀ so policy yẹn ló máa jẹ́ guideline gbogbo wọn tá a bá fẹ́ that's just my contribution to this ẹ ṣe alàgbà ẹ ṣeun ẹ dákun ẹ má Ọ̀túnba gbàgbé mi o. àgbàgbé ẹ̀yin ló kàn mo kàn fẹ́ kí alàgbà Joshua Òjó bóyá wọ́n ní ṣókí tán fẹ́ fi sọ nípa àwọn ohun tó ti wà nílẹ̀ yìí kí bàbá náà wá béèrè ìbéèrè wọn ẹ ṣeun alàgbà Joshua Òjó alàgbà Yẹmí Akínbámijọ àtúnbọ̀ àsọdọ̀ yìí ẹ jọ̀ọ́ ẹ má tì í lọ alàgbà Òjó ẹ̀yin ló kàn ẹ on mute. Ẹ láti on mute o alàgbà Òjó. Okay, all right. Ẹ ṣe gan ni Sam, adúpẹ́. So adúpẹ́ fún gbogbo àwọn ọ̀rọ̀ tí a ti sọ sílẹ̀ pàápàá jùlọ tí àwọn bá ṣe gùn tí wọ́n sọ. Gẹ́gẹ́ bí ohun tí mo ń sọ, number one, mo fẹ́ sọ nípa pé a ti ń ṣe breeding láti ọ̀dọ̀ ara ti dáyé. Ẹjọ́ jẹ́ kí ó kó dábàá lójú. Ìtumọ̀ GMO ni wípé you are doing what is not possible by nature. That is the definition. USDA wà láwọn kẹ́tí mo send sí ní second or third slide. WHO definition ó sọ wípé altering the genes in a way that cannot be done naturally. USDA, I mean, that is the definition. So if I think next one, sir. Yeah, next one. Yeah, the key word, okay, that's the WHO. These are Greek health. The key word in the WHO is that GMO does not occur naturally. Next slide. But USDA, they are Greek. Also, the same thing. It a trade copy that cannot be done naturally. So so when I talk of GMO and some it was prescribed naturally. It is not allowed for traits to genes to go across species, not to talk about across kingdoms, from bacteria to a bird or to whatever. It's not allowed. But when we do it, so it can be argued there are reasons for doing that, but there must be limited. It cannot be food. And then number two, the horse has left the stable. Respectfully, sir, there's nowhere in the world to the staple the GMO. Mexico, and that's just for one staple, maize. Other one maize, beans. One thing about the rice, one body, sorghum, one body, kilotiku. So tabak by the horse has left the stable. Is most precise. No. That's the point I was trying to make. Professor Yemito Shaju. What we do in physical sciences is trivial. It's like child play. But even then, we know that if you do this, if I use slow neutron, I'll get a different result from using thermal neutron. Even from what I get from what's called fast neutrons or epithermal neutrons. Various
possibilities we talk in terms of branching ratio, kidney fracture, what is the chance this will happen? When the DNA is the most complex structure in the universe. You can't just be poking it and say, I know what I'm doing. You're just doing, no. And I'm not going to say that. Experts have said that. There are a lot of references. We don't know what we are doing because it's not that precise. So I think those are so agric must continue. But I think this GMO thing is destructive. Focus more. And other countries, how are they solving it? Storage. When Professor Yemisi was talking, 1 kg, milk, malu, over the years. If we allow it, knowledge is always increasing. But this GMO thing is what we call science capture. Everybody, all of us want to do GMO. That is where the money is. I get grants, I become professor, I become everything, I publish. That is the issue. Ethical theology, can't be that is other things. We can solve the problems. We have people, so they may be relevant, but other countries are solving them. And the key thing, I want also last, regulation. Our regulations are so weak, in fact, non-existent. So, ó yẹ kí wọ́n lè gbé product lọ sí àwọn university research teams, can test it, can ṣe various toxicity testing, and then pronounce it fit, subject to this and this condition. That's the way to grow. Ohun tó ṣẹlẹ̀ báyìí, àwọn olóòtú how do we get here? We got here because some people just come and impose them on us. Ẹ jẹ́ kí n dẹni dúró báyìí náà díẹ̀. Hello, sir. Hello, sir. Okay. Mo ní kí n dẹni dúró díẹ̀. Mi mọ̀ bóyá Baba Bankole, mute yourself, sir. Ẹ má bínú sí mi o, ẹ jọ̀ọ́. Ẹ má bínú sí mi. Bàbá Adébóyè, ẹ̀yin ni màá pè ṣùgbọ́n kí n tó pè yín mi fẹ́ sọ pé àwọn problem tá a ní Nàìjíríà tó fa wàhálà ẹ̀ ojú pé number 1 security. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ ṣe àgbẹ̀ wọn lè lọ sóko. Number 2, tá a bá lọ sóko ní mechanized farming, lè máa fọwọ́ roko ká wá rò pé bóyá a máa lè bọ́ gbogbo 250 million population. Kò ṣeé ṣe. Tá a bá ń fi ọwọ́ roko lè bọ́ra wa. A gbọ́dọ̀ mechanize àwọn oko wa. So ìjọba ní, you see, ọ̀rọ̀ GMO yìí, excuse ló ń fún ìjọba. Excuse, iṣẹ́ tó yẹ kí ìjọba ṣe, wọn ò ṣe. Kán assure àgbẹ̀ ní security lóko. Kán kó mechanize implements. Kán kó nǹkan èlò sóko tágbẹ̀ máa fi roko. Kágbẹ̀ máa fọwọ́ roko, máa fi àdá ṣánko nǹkan yẹn. Kò ń ṣe ayé ìsìn ló yẹ ká máa tún ṣe ní Nàìjíríà. Ó yẹ kó ti kọjá, kó jẹ́ nǹkan àfìsẹ́yìn. Àwọn problem tó wáyé pé gbogbo wọ̀nyẹn wà ní àti ẹni máa sọ̀rọ̀ GMO lénìí. Torí a nílẹ̀ tó pọ̀ tó tẹ̀ lọ́rà. A ní drought lọ́dọ̀ wa bí wọ́n ṣe ní Ethiopia. Kí ló fà tá ò lè gbin àgbàdo, tá ò lè gbin iṣu nígbà tiẹ̀, tá ò lè ṣe gbogbo ẹ̀. So èmi rò pé excuse ní àwọn ìjọba wa ń kàn fi gbogbo wọn ṣe tán lọ gbé ọ̀rọ̀ GMO wa. Bàbá Adébóyè, ẹ jọ̀ọ́ ẹ dá sí i. Ẹ ṣé púpọ̀ o. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tó ti sọ̀rọ̀ síwájú. Mo wá fẹ́ bẹ̀ Yorùbá Gbòde àtàwọn tí ó wà àti gbogbo wa tá à ń wá lọ́sọ̀ọ̀sẹ̀. Ẹ má jẹ́ ká máa ṣe léyìí ní ṣókíṣókí tó rọ́rọ̀ bá ń bára lọ́rọ̀ tí a gbé síwájú wa lónìí. Kì í sọ̀rọ̀ tí èèyàn ń parí ní wákàtí 2-3. Ẹ wo ọpọlọ àwọn èèyàn tó bá wa sọ̀rọ̀. Ẹ wo nǹkan tí wọ́n ti mọ̀ táwa ò mọ̀. Ẹ sì wo ìyàtọ̀ tó wà láàrin wọn pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n mọ̀. Báwo la ṣe fẹ́ yọ nínú ẹ̀ tí a ò bá fúnra wa láàyè láti gbọ́ra wa yé? Àwọn tó mọ̀ nǹkan, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ti sọ bí tí mi ò mọ̀. Pé tí mo mọ̀ ni mo fẹ́ sọ yìí. Ní ọdún 1958,
kí Nàìjíríà tó gba òmìnira Àsíá àwọn tí mo lọ sí skul wọn tí wọ́n ṣáájú mi wọ àwọn bíi Olúfọláhàn Adégbìtẹ́ upper six ló wà nígbà tí mo wà ní class 1 1958 ó dẹ̀ jáde ó lọ yunifásitì ó gba PhD ó wá lọ ṣiṣẹ́ ní National Veterinary Research Institute ní BOM ibẹ̀ ni mo ti mọ̀ pé research institute mi wà tó wà related to agriculture tó yàtọ̀ sí more plantation. National Veterinary Research Institute so èmi ni wọ́n ṣe mílìkì tó yàtọ̀ sí báwọn Hausa ṣe wàrà sọ improvement ni wọ́n pè fún wa o ìyẹn 1958 59 60 ṣé ń gbọ́ mi. Meanwhile nìbàdàn more plantation Cocoa Research Institute wà tí another government college boy Lẹ́kan Ààrẹ tó jẹ́ director wọn so wọ́n ti ń ṣe official research at least on paper ọjọ́ ti pẹ́. I'm talking 1950s it's almost 70 years now àbí. Kí làbáyọrí ẹ̀ gbogbo àwọn tí mo dárúkọ yẹn àtàwọn tí mi ò dárúkọ gbogbo wọn ni wọ́n lọ ṣe research gbogbo wọn ló gba PhD DDT PWD. Kí ni nǹkan tí a gbọ́dọ̀ ṣe tá a ṣe ẹ jẹ́ ká wá tibi pẹlẹbẹ mọ́ ọ̀lẹ̀ jẹ́ kó lè bá a dùn. Àwọn tí wọ́n jọ kó wa lẹ́rú tó jọ fìyà jẹ wá láyé àtijọ́ ní China ní Vietnam nígbà láwo oníkòkò bàbá àṣàṣùn àwọn tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa yóò ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn ó dẹ̀ mọ̀wé tó wà ń gbà náà. Nígbà tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí ní 50s and 60s iwájú ní at least ní ilẹ̀ Yorùbá wà lórí àwọn pé a kàwé àṣìgbà amọ̀yàtọ̀ láàrin abd àti abc. Kí là ń wò láti gbà yẹn táwọn tí wọn ò ní láárí tó wa tí wọn ò múralẹ̀ tó wa tí wọ́n fi sọ wá nù wọ́n lè tá àtọ́kùn bàtà wọn bọ́ ní tó nìsín nítorí pé a fiyèsí nǹkan tó yẹ ká fiyèsí. Bóyá ìjọba ni ò fún wa láàyè ni o bóyá àwa ni gantaganta wájú bó ti yẹ lọ ni o ó yẹ ká yẹ gbogbo yẹn wò. Kì í dẹ̀ ṣe wákàtí mẹ́ta ọjọ́ Sunday láàrin gbogbo ẹ̀ ní òye wa ládẹ̀mọ́ bá ṣe tọ́ àwọn èèyàn wa sọ́nà. Wọ́n á fẹ́ fi nǹkan kan tí mo fi ránṣẹ́ sí Yorùbá Gbòde MC Amúṣẹ́ṣe lánàá mo fẹ́ ká yẹ̀ wò ká lè bá a mọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Nǹkan tí àwọn aráalẹ̀ yìí tí wọ́n múra rẹ̀ lẹ̀ tí wọ́n pè ní Kissinger Report 1974 ó wà lórí message board ìgbìmọ̀ amúṣẹ́ṣe Yorùbá Gbòde. Mo fẹ́ kí a yẹ̀ wò ká wá dá ọjọ́ míì tọ́rọ̀ tí a bá ka ọ̀rọ̀ yẹn dáadáa tó bá yé wa ká wá dá ọjọ́ míì tá a máa jókòó pé wàhálà ló wà wájú wa yìí báwo la ṣe fẹ́ yọ wàhálà yẹn kúrò bẹ́ẹ̀ ọ̀nà mélòó la lè gbé gbà èwo ló máa yọrí sí rere. Mo fẹ́ sọ bí just 3 or 4 things. It says, why did Kissinger Report 1974 recommend that Nigerians should not be allowed to process resources? Answer, the Kissinger Report, parenthesis, National Security Study Memorandum 200 1974, did not explicitly state that Nigeria should not be allowed to process their resources. However, it framed Nigeria's rapid population growth and resource management as threats to U.S. economic and security interests, indirectly discouraging resource process autonomy. Here is a breakdown of the underlying motivations and mechanisms. Number 1, resource access over local processing. They oppose it because they are prioritizing stability and all of that. Number 2, economic imperialism via population control. Ẹ máa gbọ́ mi o, èmi kọ́ ló kọ́ léyìí o, mo fi ránṣẹ́ sí mo ti rí ni o. Resource hoarding. Nigerians consuming more of their own resources
and therefore not depending on external forces and not allowing their resources, once they consume it, to filter freely to other parts of the world. This political upheaval threatening U.S. investment, demand for higher resource prices or nationalization. Slowing population growth was seen as a way to reduce domestic demand for resources. So nǹkan tí àwọn èèyàn tá a gbà wèrè mẹ́bà nú àwọn èèyàn wa náà ni ó ti mọ gba nǹkan tí wọ́n fi sínú oúnjẹ wa táwọn obìnrin wọn ò fi nílè lóyún àbí tí wọ́n bímọ tí wọ́n bí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Are aid as a tool for dependency. So gbogbo wọn bá gbé GMO wá sọ́dọ̀ yín tí wọ́n lọ fún yín lọ́fẹ̀ẹ́. Kí ni tó ló wà ń bẹ̀ fún wọn? Tí nǹkan bá wà ń bẹ̀ fún wọn, kí ló jẹ́ pé fìrífìrí rẹ̀ là ń rí? Ebi ń pa ṣẹ́gẹ̀ sáwọn èèyàn wa lára àfi tí wọ́n bá jẹ GMO food. Wọ́n lè jẹ GMO food náà wọn ò ní jẹ́kúnú. A dẹ̀ lè gbé oúnjẹ míì torí wọ́n gbọ́ pé GMO planting yẹn ó máa ń corrupt ilẹ̀ tí a gbé sí táfẹ́fẹ́ á tún gbé lọ síbòmíì tí ó jẹ́ pé natural seed kò ní lè grow bẹ́ẹ̀ mọ́ àfi tá a bá bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn pé dápẹ́ fi kíní yẹn ránṣẹ́ sí wa. That's dependency. Undermining sovereignty, geopolitical containment, subsidy removal, currency devaluation, engineered. Gbogbo ohun tí mò ń kà yìí ó wà nínú nǹkan tí mo fi ránṣẹ́ sí wa lẹ́yìn àná àbí ìjẹta. Mi ò sọ pé 1000% òdodo ni. Mi ò mọ, I don't know enough to do that. But nígbà tá a bá foríkorí tó kálukú bá kà á, tó kálukú bá yẹra ẹ̀ wò, tó kálukú bá béèrè lọ́wọ́ ara ẹ̀ pé irú èèyàn wo làwa jẹ́ tó fi jẹ́ pé àwọn tí ò tó kù bàtà wa tó tẹ́lẹ̀ about 60 years ago tó kù bàtà wọn tó nìsín wọn ò dẹ̀ kí n ṣe ó kè jẹ́ pé ọwọ́ ọ̀yà tí wọ́n nà sí wọn tí wọ́n nà sí wa tí wọ́n nà sí wọn àwọn ti wá ọ̀nà tí wọ́n fi yọ kúrò bẹ́ẹ̀ àwọn tí wọ́n bọ́n. Ẹ ṣé. Ẹ ṣé púpọ̀ bàbá, ẹ ṣeun, ẹ kú ohùn. Alàgbà Yẹmí Akínbámijọ, ẹ jọ̀ọ́ máa fún ní ìṣẹ́jú méjì kẹ́ fi sọ̀rọ̀ kí n tó wá pe speaker wa tòní Professor Ojo, máa fún ní ìṣẹ́jú méjì, ẹ jọ̀ọ́, ẹ ṣeun. Dr. Yefule náwó sókè o. Ẹ ṣé mo dúpẹ́ olóòtú. Ṣé bàbá ọlọ́pọlọ nìyẹn? Bẹ́ẹ̀ ni wọ́n náwó sókè. Máa ṣe o HOO tí a létí. Ọwọ́ dúdú lẹ̀ náà sókè ní tó ṣẹlẹ̀ nìyẹn. Mo kò black is beautiful ni. Ó dáa. Ṣé mo lè. Ẹ máa bá ọ̀rọ̀ yìí lọ alàgbà Akínbámijọ. Ok, ẹ ṣé mo dúpẹ́. Ẹni tí mo rò pé rí screen mi báyẹn jọ. Ẹ tí ì share pẹ̀lú wa, ẹ click share. Ó swirl around kò tí ì. Okay. While it's doing whatever it is doing, n tí mo fẹ́ fi hàn wá ń bì òun signature, ṣé mo signature tó wà lójú screen yìí? Yẹmí. No, signature tó wà lójú, ṣé rí page tó wà lójú screen? Go on. Yeah. Yakubu Gowon, 16th of December, 1969. Mo lọ ṣí ìwé ní IRNT. Next page was Adekunle Fajuyi's story. But nti mo lọ sọ̀rọ̀ ní IRNT ni mo fẹ́ sign visitors book. Mo wá wẹ̀yìn wò. Mo ní Gowon, olórí ìjọba ló kọ èdè yìí pé a very good job being done. Do ensure that our local farmers benefit from your various experiments. Now, that was something from the head of state, láyé ìgbà yẹn. Ẹ bá lọ sí IRNT lẹ́nìí, it's a different kettle of fish. But ibi tí mo ń bọ̀rọ̀ bọ̀, bàbá àgbà tó yín dà, bàbá Adéníran Adébóyè, mo gbádùn ntẹ sọ gbogbo àti àwọn tó sọ̀rọ̀ ṣáájú. But mo fẹ́ fi àwọn nǹkan kan kúnlẹ̀ lórí platform àwa tá a wà ń bẹ̀ yìí lórí àwọn àgbàlagbà tó jù mí lọ́pọ̀.
gbogbo alamọ tó ń pè ní iṣu àlọ ẹ̀ẹ́dẹ̀mọ tó ń pè ní èsúrú ẹjọ́ ọjọ́ wo lẹ́nìkan kúnnú bí ìjẹ àlọ àbẹ́sùrú gbẹ̀yìn. 1969. So ẹ béèrè question mo ìjẹ́ ní July torí mo lọ Nàìjíríà mo kó wọn wá. Very good. Èmi ò rí àlọ o mi ò dẹ̀ rí èsúrú ní bí ọdún bí 20 ọdún 30 ọdún sẹ́yìn èmi ò rí o. But n tó wà ń bẹ̀ ni pé wọ́n wà mọ̀ létí. ṣe bọ̀ kò rí bí ó ṣe rí tẹ́lẹ̀ àlè. So báyà ńlá kí n rọ̀pọ̀ nísìnyí nígbà tèmi kéré à ń jẹ àlọ à ń jẹ èsúrú à ń jẹ oríṣiríṣi ṣùgbọ́n lẹ́ni Indomie ti replace oúnjẹ wa. Now Indomie wọn àtọmọ primary school secondary school àtàwọn undergraduates wa gbogbo wọn pátá ló ń jẹ Indomie. Ẹ̀dẹ̀ ń sọ pé àfẹ́ GM ṣe mọ tán fi sínú Indomie ni tó ti gba oúnjẹ wa ìyẹn ẹ̀kan but n tó wà níbẹ̀ ni pé àwọn tó ń ṣe GMOs wọ̀nyí n tó ń pè ní system of production tiwọn is commercialized ó yàtọ̀ sí tiwa monoculture làwọn ń ṣe. Tẹ bá wà l'Amẹ́ríkà àbí Europe tẹ́nìkan bá ní pé òun jẹ́ chicken farmer he is having 4 million birds. Tẹ́nìkan bá ní pé òun jẹ́ potato farmer kò ní gbin iṣu kò ní gbin tomatoes ẹyọkan yẹn ló máa gbájúmọ́ and they are all in association so system tí wọ́n ti mature ju ibi táwa dúró sí. But níbi tá a wà lẹ́nu ìyẹn ò sọ pé ká torí ẹ̀ ká ta ilé wa. No, we have things that we can treasure. But báwo la ṣe lè tẹ̀síwájú pẹ̀lú ẹ̀ ọ̀nà méjì ní genetics wọ́n ń pè kan ní pure breeding wọ́n ń pè kan ní cross breeding. But ibi tí ọ̀rọ̀ wa tiẹ̀ ti wá wọ́ délẹ̀ ni pé the scientific capacity for these processes is near zero. Yes. Sunu ìwé là ń bá dì o. Why? But yeah, tẹ bá lọ sí laboratory I mean nǹkan tí mò ń bá dì lójoojúmọ́ ni bẹ́ẹ̀ lọ sí laboratory ṣé abẹ́rẹ́ ló kéré jù ń bẹ needle àti syringe àbí test tube èwo là ń ṣe Nàìjíríà ń bẹ gbogbo ẹ̀ they are forex based èló ni wọ́n fi sílẹ̀ fún research. Mo ṣe kúrò ní Nigerian Institute for Trypanosomiasis Research bí ọjọ́ méjì sẹ́yìn ni ní Kaduna ẹkún gbọ̀n mi kò sí nǹkan kan tó ń pè ní modern equipment níbẹ̀. So we've actually sold out our birthright. Kò dẹ̀ ṣe pé àlówó kò ṣe à ń sọ pé Bill Gates gbówó wá tí a bá fi owó ti wá sílẹ̀ à ní ìdówó Bill Gates kò dẹ̀ ṣe pé kò sówó ìlú lẹ̀. A ní options fún agroecologists a ní options fún organic agriculture but gbogbo nǹkan tá a kà sílẹ̀ yìí owó ló máa jẹ. Leadership bá ní gbogbo àwọn kinní wọ̀nyí á tẹ̀síwájú bọ̀ bí bẹ́ẹ̀ kọ́. Ẹ ṣé púpọ̀ alàgbà Akínbámijọ ìyẹn mo ṣe sọ wípé ìjọba wa excuse ló fa gbogbo wàhálà àwọn ló yẹ kán ṣe tó yẹ kíjọba wa ṣe ni wọn ò ṣe a ò ní leadership tó ní láárí òun ló fa gbogbo wàhálà wa kí ló fà á tí àwọn laboratory wa ò wà well equipped kí ló fà á tó jẹ́ pé àwọn àgbẹ̀ wọ́n sì ń fọwọ́ roko lénìí wọ́n ń fọwọ́ tukù wọ́n ń fàdá ṣáko kì í ṣe tó yẹ kó jẹ́ pé wọ́n máa ṣe kì í dẹ̀ ṣe pé wọn kì í vote owó fún àwọn nǹkan wọ̀nyí nínú budget láti rà ṣùgbọ́n àwọn kan ló ń fi ṣe tó wù wọ́n torí náà ṣẹ́rí kò sí bá a ṣe lè sọ ọ̀rọ̀ yìí sí tó jẹ́ pé a lè ríyànjú ẹ̀ tí ò bá jẹ́ pé a ní very good leadership tó máa lead wa nílùú alàgbà Oyèfúlẹ̀ bàbá ọlọ́pọlọ bàbá wa láti Ìjẹ̀bú Òde ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ̀rọ̀ ẹ bá wa dá sí i. Ìjẹ̀bú Gbọ̀ngán ni o. a transplant mi sí Ìjẹ̀bú Òde o Gbọ̀ngán mo ti pa o. bàbá wa láti Gbọ̀ngán. ẹ ṣeun ẹ jọ̀ọ́ mi ní gbà wá láyè púpọ̀. Ẹ ṣeun. Ẹ sọ ọ̀rọ̀ yìí at the end of the program but ó dá kí n sọ ń sìn. I need owó Bill Gates I need owó láti foreign countries kò sí rọ́ńbẹ́
but a ní owó nílé láti fi ṣe nǹkan tó yẹ ká ṣe but a ṣe é. Mo rò pé alàgbà Akínbámijọ ló sọ pé ìlérí wà lẹ́gò tó ń sọ ń pa amúkùn ẹrù ẹ wọ́ tó ní pé ìsàlẹ̀ ní kẹ́ wò ẹ má wòkè ẹrù yẹn wọ̀ ẹ jẹ́ á wo 1974 report by Kissinger, Henry Kissinger. Ẹ jẹ́ á wo I think December 12th, 1959 rigging of the Nigerian election by the Britishers. Ẹ jẹ́ á wò pọ̀. Tá a bá wò pọ̀, a kàn máa bára wa jà ni. You have to look at that. Kí ni similarity? Kissinger report ni pé let's make sure they're underdeveloped. Do not let them manufacture anything. Let's use them as a basis for raw materials. Concern 80 naira worth of or 80 cents worth of things out. Kó dẹ̀ padà wá rà ní $200. Nǹkan tí wọ́n fẹ́ kó a ṣe nìyẹn. Wọ́n dẹ̀ lágbára láti, and they had the power to implement. Those bastards do. They do. Ẹ wo rigging December 12, 1959. Kí ni ó ṣe? Kí ni implication ẹ̀? Implication ni pé the most qualified person to be the Nigerian Prime Minister ended up in jail. Awolowo ended up in jail. Ṣé tí Awolowo bá di Prime Minister of Nigeria ní 1960? Aṣáàmọ̀ nǹkan tó ṣe from 1954 to 1960 yẹn. We knew what he did in Western region. But wọ́n fẹ́ the power that be, and we have to recognize them. Kò sí any one of them to any higher IQ than those of us on this platform. Ṣé bá a ṣe ìgbìlẹ̀ máa fi compare wọn ni? Tàbí Professor Adeboye lè máa fi compare wọn ni? No, these guys are intellectually inferior to those two people I mentioned. But one make sure we have to be underdeveloped. One make sure the list of us ló rule wa. And the list of us ló rule wa, you want to easily bribe one. Come make sure Kissinger's report is implemented. Mm-hmm. So it's up to us to make our people aware of this. GMO, there's nothing wrong with GMO, tabalo in a rational way. Let our scientists be able to sit down, come make sure we want policy to my benefit. Tabanglo policy from England, from America, from Kenya, we're just wasting our time. We are not intellectually inferior. We are not. So, we just need to educate our people, and I'm going to find a way encourage the right people to be in the right position. Back to you, Baba Ogumosho. Ẹ ṣé púpọ̀, Alájà Olótù, ṣe ní nǹkan tẹ́ fẹ́ sọ lásìkò yìí àbí kí n pe ẹlòmíì? Alájà ti lọ sí báyìí. Tẹ́ bá ní ìṣẹ́jú kan mo lè fi kún. Ok, ẹ jẹ́ pẹ̀lú, ok. Bàbá kí n tó pè yín, mo fẹ́ pe Professor Ojo. Professor Ojo, ẹ jọ̀ọ́, ṣé ẹ fẹ́ sọ bí gbólóhùn kan àbí méjì ká tó tún pe bàbá? Ẹ ṣé gan. Mo rí Info Power International, ó dàbí pé ẹ ṣẹ̀ wọlé ni. Tẹ́ bá àwọn nǹkan tá ń sọ̀rọ̀ lórí lónìí ni nípa GMO, kí ni pros ẹ̀, kí ni cons ẹ̀ ní Nàìjíríà tá a bá gbà wọlé, ìyẹn là ń sọ̀rọ̀ lórí. Ẹ ṣé Professor Ojo, ẹ jọ̀ọ́. Ẹ ṣé sà, adúpẹ́. Bá lè fèsì ní gbólóhùn kan sí ohun tí àwọn alàgbà Akínbámijọ tán sọ. I agree 100% pẹ̀lú kí wọ́n sọ. Mi ní anything láti tako tí wọ́n sọ. Ṣùgbọ́n a ní fílẹ̀ kó máa ṣe bẹ́ẹ̀ lọ.
wọ́n ní pé àwọn ọmọ báyìí àti the generation of Indomie a máa kọ́ wọn náà ni nígbà táwọn ẹbí kò ṣàǹfààní fún wọn a ní fílẹ̀ bẹ́ẹ̀ so àti ká ṣe eré lórí nípa tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa ti Bill Gates náà personally èmi ò bú Bill Gates dáadáa àwọn ẹwà a máa ń mi ìfaramọ́ tó ń ṣe pẹ̀lú èébú ohun tó wù tó wù olówó ló máa náwó ẹ̀ sí ìbọn lólówó ẹ̀ ó dẹ̀ fi ṣe nǹkan tó tẹ́ lọ́rùn aláwọn èèyàn wa tí wọ́n ní owó wọ́n lè má di tó Bill Gates bẹ̀ tí wọ́n lè make a lot of difference bóyá tí Yorùbá Gbòde tí bá bá a sọ fún wọn kí wọ́n fi owó wọn tún ìlú ṣe there are many of us ní tàti wà ní service ní yunifásitì gbogbo tá à ń fẹ́ ṣiṣẹ́ tí a bá rí ẹni tó máa fún wọn ní kíní ọ̀pọ̀lọpọ̀ èèyàn wa wọ́n fi salary wọn wọ́n fi ṣe research I can tell you that gbogbo ọmọ àṣẹ mi láwọn nígbà tí mi ṣe ń dàgbà tí mi ṣe ń grow up à ń rí funding oríṣiríṣi ní gbogbo ẹ̀ báyìí tó o bá ti ṣe Bill Gates jókòó sílẹ̀ kó lọ fún wa rẹ̀ máa ṣe kíní kò bójúmu a ní owó ńlẹ̀ àdẹ̀ ní billions láti ṣe ìkọjẹ́ ká ṣe the basic things so tí Yorùbá Gbòde bá lè bá a ṣiṣẹ́ lé lórí àwọn alàgbà tí wọ́n ní owó tán ní ìfọ̀tán ní èèkánná kàn ṣe ohun tó yẹ kàn ṣe kàn fi ro wa ní agbára NGO wa by the grace of God this is our 10th year rí kọ́bọ̀ gbà rí kí gbé àtọrọ fún a proposal from any external thing because tẹ́bà ti kọ̀ọ̀kan tí wọ́n fẹ́ jókòó síbẹ̀ we have not taken a kobo so tí àwọn èèyàn wa ká àwọn èèyàn wọn ò ronú sí ibi tí wọn ò mọ bí kí n ṣe oúnjẹ ní number one èèyàn àgbàlẹ́ bá ń sọ bẹ́ẹ̀ oúnjẹ number one so tá a bá fi ọwọ́ yẹpẹrẹ mú kò lè so tá a bá fẹ́ ràn wá lọ́wọ́ ẹ jẹ́ ká fi ṣe iṣẹ́ ṣe nípa monocropping náà tó ń sọ yes tá a bá lè ṣe padà ibi kí àwọn èèyàn máa gbìn kan ayé àtijọ́ everybody planted what they ate ní ẹ̀yìnkùlé yín so tá a bá lè padà síbẹ̀ what stops us from doing that we just need a cultural revolution and change of mindset so nǹkan tí ẹ̀yin àgbàgbà tẹ̀lé bá wa ṣe náà nìyẹn inú wa dẹ̀ dùn tẹ̀ bá wa lè bá wa ṣọwọ́ sí mo fẹ́ kí n sọ lé kí n má gbàgbé ginger there's one social media thing tó ń lọ kiri báyìí wọ́n ní pé ginger pé about few years ago Nigeria our lamang we are the third largest exporter of ginger but today ó ti di ní eégún tẹ́gbẹ́ àti ẹ̀rí mọ́ because of this interference tá a gbà láàyè so all this and all these things wọ́n dẹ̀ sọ ń gbà yẹn wọ́n ní pé ginger yẹn pé it could be an alternative even to oil tọ́lọ́ dẹ̀ fi kẹwa wọ́n dẹ̀ dààmú lójú torí pé a fi ọwọ́ gbẹ̀fẹ́ sí so ẹ ṣeun. ẹ ṣé púpọ̀ alàgbà Òjó inú wa dùn gidigidi ẹ jọ̀ọ́ ẹ má tí ì lọ mo mọ̀ pé Nàìjíríà lẹ́wà ilẹ̀ dẹ̀ ti ṣúbà aago 10 ti kọjá lọ́dọ̀ yín ẹ jọ̀ọ́ ẹ fi orí jì wá a fẹ́ gbọ́ ọ̀rọ̀ díẹ̀ lẹ́nu yín sí ẹ jọ̀ọ́. ìpàdé àgbàlagbà. Bàbá Adéníran Adébóyè lókè. ẹ ní bínú sí mi ni o wọ́n ní kókó là dáfà adití mo kàn fẹ́ rán wa létí pé a lè parí ọ̀rọ̀ yìí lónìí kí ló ṣe tí Yorùbá Gbòde ò set up ọ̀sẹ̀ 2-3 kó jẹ́ kọ́rọ̀ yìí là ń sọ ká mú àwọn èèyàn wá láti oríṣiríṣi specialty area wọn kó bá wa sọ̀rọ̀ gbà bá fi ọdún 15 pilẹ̀ṣẹ̀ wèrè ọdún mélòó láàfin ibu jíjẹ a ti ń sọ̀rọ̀ ọjọ́ ti pẹ́ nǹkan tí mo rán wa létí ni pé nígbà tá a bá fi imú fèèbó tá a sọ pé our leaders ń bọ́lẹ̀ ti rí leaders all you have are dealers àwọn tó deal pẹ̀lú passenger people tí àwọn ìránṣẹ́ tí àwọn ìjọba oríṣiríṣi ránṣẹ́ pé ẹ lọ bá bàtà àwọn eléyìí jẹ́ kí lè bá rí wọn kí lè bá lè pa wọn lórí pọ̀dà. àwọn lè à ń pè ní dealers ẹ̀yin wá misspell ẹ̀ ń pè ní leaders in any case ká jókòó ká mọ̀ ìyàtọ̀ láàrin leader àti dealer ká lè bá àmọ́ ibi tí bàtà ti ta wá lẹ́sẹ̀ kì í ṣiṣẹ́ ẹjọ́ kan I shut up. Ẹ ṣé púpọ̀ bàbá Adébóyè ẹ ṣeun
gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ olóòtú wà níjókòó àwọn náà ń gbọ́ gbogbo àlàyé tẹ́ ṣe nípa pé bóyá a lè ṣe repeat tá a bá dẹ̀ máa ṣe repeat à á fẹ́ káwọn èèyàn wá tó inú mi dùn lẹ́ni pé alàgbà Professor Joshua Ojo wọ́n jẹ́ ìpè wá wọ́n wá a dẹ̀ tún rí Dr. Yemi Akínbámijọ Báṣegùn náà tó tán jẹ́ baálé níbí àwọn náà wà ń bẹ̀ so inú mi dùn fún àwọn èèyàn tó wà lẹ́lẹ́ ni ṣùgbọ́n kò sí bó ṣe lè pọ̀ wọ́n ní the more the merrier a tún máa wá àwọn èèyàn sí bí olóòtú bá sọ pé ààyè wà bóyá ń tá a lè continue ni ṣùgbọ́n olóòtú ló máa lè sọ ìyẹn kì í ṣe èmi mo lè sọ. ẹ jọ̀ọ́ sorry engineer Bankole sorry to interrupt you mo ń wá bí tí máa ti raise ọwọ́ digitally mi ò rí mo rí pa fẹ́ close. ẹjọ́ ta ló ń sọ̀rọ̀ Dr. Akínbọ́lá pa. ok ẹ bọ rọwọ́ mi ò rínú mi mo ti rínú yín so ẹ fẹ́ sọ̀rọ̀ ni ṣe fẹ́ sọ̀rọ̀ ni. bẹ́ẹ̀ni ẹ ṣe ó pọ̀. ok àgbà ẹ láyè ẹ bá àti ẹ̀rọwọ́ yín a rínú yín a mọ̀ pé dẹ́mọ̀ lẹ́ ń ṣe ẹ ṣe ó ó yẹ pọ̀ máa sọ̀rọ̀ yín lọ. mo dúpẹ́ púpọ̀. I feel truly blessed láti l'opportunity láti join meeting even though mi ò catch presentation Dr. Ojo láti beginning. Ó tọ́ ọbẹ̀ òun ni pé suggestion Professor Adeboye yẹn òun ni the best and issue is a mission critical issue tó jẹ́ pé mo believe wípé the fact pé olóòtú gbé wá at this particular moment gbogbo wa náà la wà lórí social media tá a rí oríṣiríṣi tó ń lọ but the beauty of our Yoruba and sophistication wa òun ni ability wa láti lè rally around and circle the wagons when we need to. Issues GMO àti those are issues that I had to familiarize with several decades ago and gbogbo trend line yẹn ó suggest pé tá a bá lo ìmọ̀ràn tí Professor Adeboye fi lẹ̀ yìí láti at least establish some critical mass tá a máa fi lè in an organized intellectually positioned way recognize the weight of what the policy is and who the conspirators are and where they are going. Because Shema, mo feel very passionate because a lot ló ń ṣẹlẹ̀ ń sìn tó show pé the idea pa nírú meetings báwọn ẹ̀yẹn gbogbo àwa tá a wà lórí meeting ní lady báyìí ẹ wo total number ẹ dẹ̀ wọ̀ wọ́n tó wà ń jókòó ẹ wo content tá ń digest. So again, mo agree, mo like idea 3 sessions or even more, but even more than that. I mean, I like Tabama Kuro meeting ni ká lọ reflect some more. The fact pé kò sí Yoruba think tank or indeed black think tank níbi kankan tẹ́mi mọ̀ o tó jẹ́ pé èèyàn lè fún ní policy questions tó jẹ́ pé á dẹ̀ lè fún yín ní feedback tó show pọ̀ wọn kan wà wọ́n dedicate ara wọn sí bí ìran wọn ò ṣe ní parun kò sí àní and gbogbo effort tèmi on a personal and more serious level láti wo bá ṣe lè parapà those level kò meet the needed reaction so mo believe pé low hanging fruit òun ni suggestion Baba Adeboye tá bá lò yẹn at least wo gbogbo tí Professor Dr. Oyefule sọ nípa structural issues àwọn issues yẹn ń ṣe nǹkan tá a lè overcome láì jẹ́ pé a pariwo kí gbogbo àgbáyé gbọ́ gbogbo àgbáyé gbọ́dọ̀ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ká tó lè gbòmìnira and ṣe mo that's a sobering conclusion that is obviously going to escalate the struggle and hope me only if I not hope me confidence me only pa àwa Yorùbá àwa la offer the most promising prospect tá máa fi usher àwọn ethnic nationalities tó wá fi gba freedom from colonial settlers. So èmi fẹ́ fọ̀rọ̀ lẹ̀ ń bẹ̀ yẹn for now but inú mi dùn mo response sí Dr. Oni lórí commentary now mo respond bí mo ṣe respond yẹn nítorí
mo fẹ́ ká understand gravity ọ̀rọ̀ tá wà faced with ni so that wọ́n lọ́mọ ìyá tó bá wọlé tí wọ́n jáde tí wọ́n bára wọn sòótọ́ wọ́n lè máa kùn síra wọn pọ̀ ẹ mọ̀ pé wọ́n sòótọ́ ọ̀rọ̀ ni a lè BS ara wa at all nípa evil agenda àwọn tó fẹ́ kó wa tà nípa kì í ṣe pé wọ́n fẹ́ kó wa tà wọ́n ti kó wa tà wọ́n gba receipt ni another day a lè narrate personal experiences wa because lára wa ní personal experience in terms of time tá a ṣe ń lu yẹn an experience tá a ní tá a fi lè a ní institutional memory láti lè conclude pé tá a bá pariwo ọ̀rọ̀ Yorùbá nation kágbáyé gbọ́ àwọn tó wà ń bẹ̀ ń sin pẹ̀lú nǹkan tó ti kó jọ àti ibi tí wọ́n wà wọn ní give up ogun lè bẹ́ nítorí pé a sọ̀rọ̀ bọ̀ ọ̀rọ̀ GMO yìí tí wọ́n á ká mi lára jù yẹn lọ because Nigeria ni the only place tó yẹ pé kò sí stakeholder consultation kankan you know that just violates all the ethics of decency that a lot of us have got used to. So long story short, mo feel very, very passionate nípa ọ̀rọ̀ yìí nítorí ó ń bí mi nú pé pẹ̀lú gbogbo capacity tá a ní intellectually and spiritually and morally. Àwọn kan ní courage láàrin wa láti lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwa tó kù dẹ̀ kàn dúró bí ẹni pé kò ní repercussions fún wa. Àwọn gbogbo wa là ń kérora àwọn èèyàn tó ń béèrè níbí lọ́hùn tó show wa pé owó tó ń kó jẹ yẹn tí ó tún wọn bá tá a bá fi tákù wọn tó máa fi drop lára owó yẹn kò sí bí system yẹn ṣe máa lè take off. Ẹ sorry to have got too emotional about this but inú mi dùn pé mo l'opportunity because mo mọ̀ pé Olúwa wà pẹ̀lú wa ń bí òun la ṣe ń sọ̀rọ̀ bá ṣe ń sọ̀rọ̀ I thank you and ẹ̀yin àgbà I'm really respectful to have this opportunity to share. Ẹ ṣé púpọ̀ a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹnìkan ń béèrè lórí chat pé Android Blue Droid wọ́n ní ṣáwọn lè rí recording tá à ń ṣe yìí ó wà lórí YouTube. Wọ́n dẹ̀ tún béèrè pé how often does this meeting hold? Ọ̀sọ̀ọ̀sẹ̀ là ń ṣe ìpàdé yìí ọjọ́ ìsinmi aago 3 New York aago 8 aago kan New York ẹjọ́ aago 3 New York aago 8 Nàìjíríà bá a ṣe ń ṣèpàdé ní ẹ lọ́jọ́ àti mẹ́jọ UK the same time UK àti Nigeria. àti UK bẹ́ẹ̀ ni lọ́jọ́ mẹ́jọ là ń ṣe so ẹ ṣeun gan fún wíwá tẹ wá lọ́jọ́ òní a lérò pé ẹ tún máa wá bá a ṣe lọ mo rọ́wọ́ Báṣegun àti alàgbàwọlé òní mi mẹ́ntì bá kọ́ pè nú wọn mi fẹ́ dájà lẹ́ o òní làwọn méjèèjì Báṣegun ìṣẹ́jú méjì. Ẹ jẹ́ kí Wọlé Òdì sọ̀rọ̀ because mo ti Okay. I've spoken already. Okay. Alàgbàwọlé òní ó tó jọ́ mẹ́ta. Ó tó jọ́ mẹ́ta ẹ ṣé mo kí gbogbo ilé o thank you very much sir. Èmi kàn fẹ́ submit pé ṣe rí ọ̀rọ̀ GMO issue yìí it is just one aspect of the West controlling Africa and Shemo, if we go back in history, this issue of Africa being the source of raw materials to feed, the West with, raw materials for their factories, and then when they then ship finished products to us, they get the raw materials from us for pittance, and then they ship to us the expensive products and all the rest of it. Unfortunately, it is not helped by us having mediocre politicians. People, unfortunately, the kind of politics, it is the most inefficient, the most inept, the most incapable non-day position of power in Nigeria. So we're in a very, very serious situation where, for example, those who are inept, who only seek power to pillage the country, to steal, they're the ones who are actually dictating what is going on. But whether we like it or not, the academics may have good ideas, but when politicians steal the money, and the money, just like Professor Ojoye, so if the money is not getting to the research institutes and laboratories, it is very, very sad that we are always going to get this situation. The Nigerian Senate and House of Assembly, they spend more on themselves than they spend on education in the whole of Nigeria. It is very sad. Nigeria as a country,
I can't remember the specific percentage, but we spend less than 2% of our GDP on education. Okay, education is slightly related to what we are discussing, but it's a topic for another day. But it just goes to show that those in power, those who have the means to allocate funds, they are there to pillage. The Nigerian politics is do or die, and that's where they are killing themselves to get there, because when they get there, they just go there to steal. That's it. So we have this problem where the academics know what to do. The academics have the source, they have the knowledge, they have access to research, kind of research outcomes. Unfortunately, the academics don't have the means to force the politician to allocate the money or to set up agencies and to make sure that those agencies are actually very, very effective. So, point being, just to bolster what Baba, Dr. Yefule said, that we are stuck in a situation where we have inefficient and politicians who don't give a damn. They are just there to steal. Those who are most incapable always rise to the top. And when they rise to the top, that's why we see all these kind of issues going on. And it fits the West very well. The West, we know in history how they killed any country in Africa that is rising. They killed Patrice Lumumba, Thomas Sankara, and many, many others like this. That anybody who will still serve their country, the West will never ever. So this is the problem we have. I suppose what has been suggested here today, if Yoruba Gbode can maybe take a lead, yeah, it's a good idea. But how much can we enforce when really, we need people at the level of decision making in government to actually make a difference. A lot of politicians, a lot of people who lead agencies in Nigeria, unfortunately, even if they have good ideas, they're bamboozled by people like Bill Gates. Bill Gates come from, and personally, I don't like Bill Gates. I don't like his using the money to kind of downgrade Africa. Actually, he had a very, very massive kind of effect on COVID. When we had COVID, at Yahweh, they predicted that people would be dying. There'll be dead bodies all over Africa, which never happened. So Bill Gates, I really don't. It's difficult to. He has the money, but it's difficult to. Well, it's not actually difficult. It's easy to see that. It doesn't mean well for us, but he's just using his money to bribe people and to get access to, like country level decision making people to enforce his work agenda. Anyway, that's all I have to say, sir. Eshegon, thanks for giving me the opportunity. Thank you so much. Ẹ ṣé púpọ̀ alàgbà Wọlé òní. Mo rí pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ní alàgbà Yẹmí wọ́n ń lanu pé kí ni mo ń gbọ́ yìí, ṣùgbọ́n mi ò tí ì ní pè yín alàgbà Yẹmí. Ṣẹ́rí alàgbà òní ẹ mention COVID. Ó mú wá sí ìrántí mi wípé nígbà COVID yẹn, well, allegedly níbẹ̀ òótọ́ náà ni. Àwọn African countries wá ń bá wọn ní Western world pé okay ẹ̀ta ṣé wọn pé ìgbà tí COVID kọ́ bẹ̀rẹ̀ àwọn Western world US o, Switzerland o, Canada gbogbo ẹ̀ àwọn náà ni Johnson and Johnson, àwọn náà ni gbogbo àwọn tó ń ṣe COVID, àwọn tó ń ṣe vaccine, wọ́n lọ ra àwọn kìíní ẹ̀ pa ni. So African countries wá pé okay we want to buy, wọn fẹ́ tà fún Africa. Okay, give us the license. Kaloma Shilodowa, wọ́n no. Yeah. So that goes to tell us pé àwọn ará bí ò fẹ́ wa fún re. No, they don't. Ayẹ ká parọ́ fúnra wa. Àwọn Western world wọn fẹ́ wa fún re. Wọ́n rí Africa as a source of raw materials. Yeah. Kan wá kan kó kan dẹ̀ lọ. That's all they want for us. Pé ká máa produce raw materials. Wọ́n àti ẹ̀fẹ̀ ká process anything lọ́dọ̀ wa. And pé wọ́n kò sí ní Bill Gates àti anybody US, Canada, Switzerland kò sí tó fẹ́ mú wá sí Africa láì jẹ́ pé wọ́n máa benefit, wọ́n máa gba nǹkan out of it. Wọ́n lè wá ṣe wá lórí lọ́fẹ̀ẹ́. No, it has to benefit them. Yes.
benefit it could come in the way of economics for them, of money. It could be political support for them at UN or wherever. It could be that we go and buy their arms. Yes. You know, we have to be very careful. There is cynicism. There is more than cynicism. Cynicism was lemawa now. Kila mọ̀ tó wà nù gbogbo nǹkan kó wá fún wa. Even oògùn gan tó bá sọ pé codeine wọ́n mú codeine wá fún wa. Laboratory wo ló yẹ̀ ò tó mọ̀ pé yes codeine nìkan ló wà nù kíní ká tó máa lò. Tán bá dá mú family control drugs wá fún wa l'Áfíríkà. Factory wo náà àbí laboratory wo náà ti ń lọ wò ní Áfíríkà kó tó di pé àwọn obìnrin wa ń lò ó. Ẹ rántí ìgbà kan táwọn North yarí pé wọ́n ní gba polio. They had a reason for that. Wọ́n náà nígbà polio vaccine. So ẹjọ́ gbogbo tá à ń sọ lénìí àwọn ọ̀rọ̀ tó mọ́gbọ́n wá mo appreciate àwọn tó wà pro, mo appreciate àwọn tó wà con, but the thing is we have to go deeper láti rí i pé ibo là ń lọ kí ni èrè kí ni yìí fún wa. Oore wo nípa ṣe fún dì bí ojú pé wàhálà. So we have to be very careful. Bá ṣe gùn ṣé ẹ ti ráyè láti sọ̀rọ̀ sí ẹjọ́ ìṣẹ́jú méjì. Yes, I don't want to dwell on what seems to be something that we do all the time, blaming somebody else for our problem. We have been independent for quite a long time. That's not true. Let me just finish. Compare us to Iran as an example. These people did the same to Iran. They got rid of a democratic government because Iran wanted to nationalize BP. They got Shah of the Shah. Eventually, they got rid of the Shah. Today, Israel will never, ever attempt to fight with Iran again. Never. Because Iran had, internally, they organized themselves to what it is. China, I think it was J.D. Vance who said China is based on peasant economy. We have two big problems that we really, really need to focus on rather than blaming external forces all the time. The first one is the elephant in the room. That is Nigeria. The disaster that has befallen us is because we are in Nigeria. Anyone who thinks otherwise is living in cloud cuckoo land. Until we exit Nigeria, Yoruba land will never make it. It's not possible. Because the mentality of Northerners, as an example, is just, they are still in the 16th century, 17th century. Yeah. They have not moved forward one jot. Yep. That's why we are moving backwards. When I was a medical student, the sort of equipment we had at UCH was the same as anywhere else in the world. If somebody like DG Montefiore or Shukoya were, say, in Oxford or Cambridge, they would be fighting for Nobel Prize. All those laboratories, the last time I went, have completely destroyed. Mm-hmm. Absolutely destroyed. Because who destroyed them? The people we are sharing country with. If you have, for example, I mean, one of the first, those who are physicists amongst us will know that one of the first computers in the world was in Ibadan. I was there. I still remember going with some kind of cardboard or paper that we used to multiply 2 times 2 with this huge computer. It was right behind my department. Yes. And you can imagine, so
Can you imagine what would have happened if we had progressed from the fact that we had the first computer on this planet at UI? We had electron microscope in the anatomy department. Okay, We had all sorts of microscopes in UCH that you couldn't find other than in the best laboratories in the world. At the time that, I was messing around in Oshukoya's laboratory, this guy was looking at receptors on the surface of cells. He was one of the first people to do it on this planet. The Philistines that we share the country with have no idea, no conception, nothing about this sort of. That's why we are in trouble. We are not just in trouble because the white people want us to be in trouble. We are in trouble because of the people we share a house with. And until we get ourselves out of this contraption called Nigeria, we will still be doing this debate long after all of us here are dead. Because it's never going to change. Look, in 1970 was the first time I went to India to present at an international conference. I was a medical student from Ibadan. So we were progressing. I mean, the people like Oshukoya were looking at Ogedenla plantain because it contains something for the brain. It contains serotonin. Adeuja was looking at Paco as a source of preventing sickle cell crisis. All this work was going on in Ibadan when I was a student. That's how I ended up becoming a scientist myself, because there was science everywhere. They destroyed everything. By the time I came back to Nigeria in 1971 and quickly left, within 18 months, I left. The disaster that was UCH was shocking. So please, I'm not saying that foreigners, the British people don't have their own part in our troubles. But the fact is now they are broke. America is broke. Europe is broke. For the first time, we should be able to exert ourselves. And that's one of the things we are doing in the UK as the Yoruba Party, taking the British government to court and asking for accountability. We need to do more of this sort of thing, asking for these people to be accountable to us, taking over the narrative. All the time we are defining to them. We are using their system of government to govern ourselves. We are not doing that. Olotu. I love the energy and the forthrightness with which people are discussing issues. Changbomi. Yes. I love it. But they are coming from a whole bunch of different vantage points with perspectives that are not coordinated, because when you take a number of blind people, very blind people, about 10 or 20 of them, and you surround an elephant with them and ask, what is an elephant? The elephant is whichever part of the elephant they are touching. For the one in front, the elephant is a tusk. For the one at the back, the elephant is a tail. What we want is a whole picture of the elephant, so that we can know how to work with the elephant, not with the tail, not with the tusk, not with the this, but with everything. Now let's be. We have been enslaved for 500 years. If you know how to look at this whole thing from a real point of view, when Queen Elizabeth was buying a slave ship named Jesus and handing it over to John Hawkins, and practicing slave trade for 300 years
and then taking over the country little by little after 1808, when slave trade was no longer of benefit to them. They focus on whatever is left on the land. We know all of that. They have been in control. They rigged the 1959 election. Before that, they had. I want to want to confess it. When you say we blame ourselves for what? We've never been in control of anything, even on our own land. Ebi òde kí wọ́n kọ́ra mi ó wọ̀ ọmọ tó jáde school site tí òrìṣẹ́ fi ṣe tẹ̀wá ní kó lọ ṣe member of the House of Assembly tẹ̀ gbowó lálẹ́ lọ́wọ́. That person is not going to think about anybody but nǹkan tó máa jẹ àtàwọn ará díẹ̀. So the real control of our emotions, of our body, of our spirit has never been in our hand. Even those of us who are speaking fairly loudly today, very few live in Nigeria. The ones who live in Nigeria, they don't have the opportunity to talk about what we are talking about. And even when they have the opportunity, they don't have the power to implement. Ẹnìkan ní ọ̀rẹ́ mi ní kò sí intellectual leadership. Ló wà kò ráyè ṣiṣẹ́ ní. Development agenda for Western Nigeria is housing. Cocoa House have been there. In fact, they invited me over there to do some things and I did. But what I'm saying is, you don't pay their salary. It's almost a volunteer job. And the volunteer job, so, and I want to organize in Qatar. To organize in Qatar, I want to organize in Qatar. And I'm telling you, NCNC ni bàbá mi action group ni àwọn ará ilé mi gbogbo. I have seen over the past since 1951, I have seen pé eléèkú ló lọ́bẹ. Let's be serious. I don't want to be blaming individuals in our land. Individuals have never amounted to anything. It is a group thing. Even individual politicians will amount to anything. Our group of politicians want to negotiate with our arata. Nǹkan tó jẹ nǹkan tó wọ́n sì kó kẹjẹ ààbò wo ni wọ́n máa fún wọn àwọn náà ló ń fún wọn ní owó wọ́n á ra nǹkan sílè 5 lọ́dọ̀ wa wọ́n á sọ sílè 5 fún nǹkan sílè 5 wọ́n á fún wa ní sílè 5 wọ́n á wá fún pọlíṣà náà ní sílè 5 wọ́n á gbé òkú lọ àwọn sílè 5 tí wọ́n fún pọlíṣà yẹn ó ju sílè 5 tí wọ́n fún gbogbo wa lọ so àwọn pọlíṣà àríjẹ ń bẹ àríjẹ so àwọn ló ń control gbogbo kí ẹ má jẹ yẹ tara wa. I'm sorry. Kò sọmọ tí wọ́n bí tó sọ pé òun fẹ́ dolórí burúkú tẹ́ bá dẹ̀ sọ pé ìjà tó wà láàrin Fúlàní àti gbàwó ta ló ń control ẹ̀ ta ló gbàgbára fún Fúlàní torí kí ni we have to agbọ́dọ̀ wọ́n lámùkọ àwọn tí wọ́n ti pòwe yẹn lónìí kíní yẹn ti wọ́ láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí kó wa lẹ́rú àwọn ló dẹ̀ máa tọ́ which part of it they are going to take a little bit of their foot off of our neck when it is necessary to do so, or when they think to fool us. We really have to use our brain on how to get out of this. Now I want to read something out to you. I want to respond to what you have just said. If you don't mind. But let me finish. For 1 minute. Because I want us to be honest. Ẹ dákun ní kọjá aago 6 lónìí o. Well, I mean, okay. Ṣé where you 16 minutes. Mi ò ní kà lónìí because I want to bribe somebody. Ṣé where you ó ti dá lákìsà. It says the Global Atlas, a new view of the world from space. Among the people who wrote article in it is Bertrand Arthur William Russell. His grandfather was the Prime Minister of England. Gbogbo oríṣiríṣi nǹkan táwọn èèyàn tí wọ́n fi lọ̀ wá tí wọ́n fi ìyà tí wọ́n fi jẹ wá gbogbo ẹ̀ lọ́mọ̀. At some stage he said
they are talking of Africans, only their characteristic of patience and this will serve them well when their time of emergence comes. When is that? Now, Bashegun, I like you a lot. So Thank you. whenever I speak, I'm not talking against or for anyone individual. No. I'm only talking about how to find a way, and I don't have the answer myself, how to join forces to find a way for our re-emergence. Ẹ ṣé bàbá. In fact, that is what ẹ má bínú sà, màá fún yín láyè, màá fún yín ní ìṣẹ́jú kan àbọ̀ láti sọ̀rọ̀. Well, ẹ má that's bínú. fine. Olóòtú fẹ́ sọ̀rọ̀, olóòtú Alájà Yusuf. Olóòtú ò gbọ́dọ̀ gbogbo o. Olóòtú ò gbọ́dọ̀ gbogbo o. Wọ́n fẹ́ sọ̀rọ̀. Olóòtú. Èmi jò máa dáyé náà tí wọ́n mọ̀ ọ́ búgbọ̀n gan. Ẹ ṣeun o. Ẹ tí ẹ lè bújẹ́ ṣàdébítẹ́ bá búgbọ̀n gan. Exactly. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé, pàápàá jùlọ coordinator wa tí wọ́n tún present fún wa lónìí, engineer àgbà bàbá Lógbòmọ̀ṣọ́, engineer Oyètúndé Bankole, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Àgbà ló tóró òfì. Ńgbà tẹ́ gbé tọ́pìkì bàǹtàbàǹtà, ṣé mi tí ń wo engineer kankan lẹ́wà pé kí n máa coordinate? Kú iṣẹ́ òde, ẹ ṣeun adúpẹ́, ọgbọ́n yín ò ní dópè. Mo rí i pé àwọn èèyàn ń sọ pé ó yẹ ká tún kinní ṣe, ó yẹ ká má fi ṣe series kan. Èmi faramọ́ torí pé nǹkan tó ṣe pàtàkì ni. Ọlọ́run má jẹ́ kí àtẹnujẹ ó pa wá. Ẹ ṣàmì. Àmì o. Torí nínú gbogbo nǹkan, tó bá ti di nǹkan tí a fi sí ẹnu wa, ó ṣe pàtàkì. Ó sì ń bọ̀, ẹnìkan ò dẹ àwọn dé mọ́. Ojú ni kálukú mú tó, wọn ò dẹ àwọn dé mọ́. Ojú ni kálukú mú tó. So a máa rò ó bóyá ká jẹ́ kí ó tẹ̀léra wọn ni tàbí ká sún mẹ́yìn, ká sì tún pe àwọn èèyàn míì wá kí wọ́n wá darapọ̀ mọ́ àwọn tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ lónìí. Èrò tèmi tí ó bá wá tún ní èrò míì tó bá yàtọ̀ lórí ìyẹn, ẹ jẹ́ kí n mọ̀. Ó jẹ́ bí ó ṣe jẹ́ ní apá ọ̀nà bẹ̀rùn. Bàbá Bankole, àwọn èèyàn 4 ló wà, a sì ní ìṣẹ́jú 12, bó lẹ ṣe fẹ́ pín? A pín mọ́ra wọn náà ni, Ọlọ́run á ṣe. Ẹ ṣé púpọ̀ olóòtú ní àwọn gbà wípé ká ṣe tẹ̀lé lémi ró bí ìbá dáa kó tó di pé ó ń tutù. So bóyá lọ́sẹ̀ tó ń bọ̀, màá rọ gbogbo àwa táwà lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́ àwọn tẹ́ bá túmọ̀ pé wọ́n ní ìmọ̀ nípa ọ̀rọ̀ yìí, ẹ mú wọn wá lọ́jọ́ mẹ́jọ. Àbáwọn tí wọ́n nílò ìmọ̀ náà, kì í ṣe àtàwọn tó nílò ìmọ̀ náà, tó ń ṣàgbẹ̀, tó ń ṣe gbogbo, bóyá tí ẹ lè rágbẹ̀ tó máa sọ experience ẹ̀ fún wa, bóyá ó ń gbìn wọ́n ní o, bóyá bákan ni o. Ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣètò ẹ̀. Ọjọ́ mẹ́jọ a máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí. Ẹ ṣé púpọ̀ olóòtú, ẹ ṣeun. Alàgbà Professor Òjó, ẹ̀yin lẹ máa sọ̀rọ̀ last, ṣe gbọ́, ẹ má bínú. Alàgbà Yẹmí Akínbámijọ, ẹ jẹ́ ká gbọ́ òyìn wá ìṣẹ́jú kan àbọ̀, ẹ jọ̀ọ́. Ẹ má gbàgbé Báṣegun o. Gbà mi ò fẹ́ kúrò nílùú. Wọ́n dẹ̀ ti ń deport àwọn èèyàn sì lọ sí area nìkan. Ògbómọ̀ṣọ́ ni bá a ṣe kọ́kọ́ máa deport. To Àwórì land. Ibi tí yàmùyàmù wà, area Ìjẹ̀bú-Jẹ̀ṣà. Ẹ ṣé, mo dúpẹ́. Mo fi orúkọ ọmọ Nàìjíríà kan sí orí chat ni, mo fẹ́ ká wádìí ẹ̀ wò.
Professor Raphael Raphael Mrode. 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 Okay. Yes. Faculty of Agriculture Ife ló ti jáde 2 years ahead of me. Ó kọ ìwé kan sìn tó jẹ́ pé kò sẹ́ni tó ń ṣe postgraduate genetics anywhere in the world tí ò ní refer sí ìwé yẹn. But it's useful to him. He's a #1 in the world. Ó wà lórí chat, sir. Professor Raphael Mrode. Mrode. Yoruba, but he's a fantastic, phenomenal global Mrode scientist. is spelled M-R-O-D-E. Yes. So, Professor Lerefe, #1, we can't deceive ourselves that the whole system is in a downward spiral, and consequently we are sucked in the vortex. But kí la ní láti defend ara wa lórí ọ̀rọ̀ GMO yìí? Mo sọ lẹ́ẹ̀kan, a ní seed scientists tó péye lórí ilẹ̀ Nàìjíríà. Why not? I can tell you that. Now, there are technologies, CRISPR, genomics, and so on. We do not have the capacity. Kò sí laboratory tó ń ṣe, tá bá mú àwọn IIT kúrò, kò sí laboratory tó lè ṣe ní Nigerian government sponsored. So if we cannot do genomics, wọ́n máa sọ àkókò máa gborí wa kọjá ni. Then we don't have the wherewithal. Àdẹ̀wà ń sọ̀rọ̀ nígbà tí ẹni mo mi orílẹ̀ kan, not just to be unnecessarily controversial torí gbogbo wa la wà entitled sí opinion wa, but nígbà tá à ń sọ̀rọ̀ Bill and Melinda Gates, mo fẹ́ ká wọ̀rọ̀ torí èmi wà ní development arena fún more than 25 years. Mo dẹ̀ fẹ́ ká fojú wò pé why do they bring development fund to us? Kí ló dé táwọn ò kó development fund jáde? Àbí wọ́n ní káwa máa. So àwa fúnra wa bógiri ò bá lanu aláǹgbá ò lè rí kò lè ráyè wọlé. We do not have the wherewithal to develop ourselves. Not ṣe wá ń fi owó fún wa. Bí bẹ́ẹ̀ kọ́, we don't need them. Now, tá a bá ní seed scientists, àwọn tó ṣe seed science, àwọn Monsanto sàn dárúkọ yìí, they only have seed scientists and they commercialize, they applied an entrepreneurial slant to their job. Wọ́n kó ẹrù wọn síta, ipa ọ̀rajà, ipa ọ̀tá. Báwa náà bá ní seed scientists tó lọ gbé seed fún ara Ghana, ṣé a máa sọ pé wọ́n ṣe ohun tí ò dáa ni? Tí Ghana ò bá fẹ́ kán má rà á. So it's not by force, but we do not have the scientific capacity. So ibi tá a ti máa bẹ̀rẹ̀ nìyẹn. I as a scientist, ohun tí mo sì ń sọ tí mi ò mẹ́nu kúrò ni pé until we develop our scientific capacity, we are not on the same field at all. Thank you. Ẹ ṣeun gan, òótọ́ ọ̀rọ̀ lẹ sọ, òdodo ọ̀rọ̀ lẹ sọ. Ó yẹ káwa gan ká develop scientific field wa ká make sure pé a ní laboratory tó péye, kì í ṣe pé a ò ní àwọn scientists bẹ́ẹ̀ kò sí tó fẹ́ fi ṣiṣẹ́ wọn ní tools. So ṣe báwọn náà ló ń wá sókè òkun bí tó wá ń dára bí kíní. Ẹ bá lọ káàkiri. Ẹ wo NIHOD nídìí ṣe Ìbàdàn, ẹ wo Cocoa Research ní Alọ́màjà, àwọn ti dahoro. A máa sọ lórí ìyẹn. Báwo ni wọ́n ṣe dahoro? Ẹ ṣeun. Bàbá Adébóyè, ẹ jẹ́ fún bàbá Adébóyè ní ìṣẹ́jú kan àbọ̀, ẹ jọ̀ọ́ ẹ tètè sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ má jẹ́ orí ìfẹ́. Báwo ni wọ́n ṣe dahoro? Ìgbà tẹ́mi wà lẹ́kọ̀ọ́, I was working at the West African Examinations Council. I was teaching at the University of Lagos. I was teaching at King's College. And one of the people, Timo Bashepo Dapo Nabodu, you may know he's a Lagos guy. We wanted to, the Shell BP wanted to, they gave us some data. How far deep are you going to go before you strike oil? Based upon the sample set, the only place that Temimas actually was the reason we were able to do it is because we had a computer at the University of Lagos, where we were teaching. The ability to do that, so that for the £1,000 that they gave us, it takes a problem to London, you pay $100,000. He said, nǹkan kan wà tá a mọ̀ táwọn tó wà ní London ò mọ̀ pé
owó pọ́kú ni wọ́n fi máa ṣe lọ́dọ̀ wa and so and so forth. But ta ló lágbára ta ló tó lè dá kọ̀ǹpútà ní Nàìjíríà nígbà yẹn àbí nísìnyí? The manipulation of money, the ability to determine the price of an article that you are buying and the price of the one that you are selling makes us already fundamentally corrupt. Torí ebi ò tún wọnú kọ́nà mi ò wọ̀. So I want us to look at this completely from all perspectives, not just dàbí mo ṣe dà, báwo la ṣe dà bá ṣe dà. Gbogbo orú nǹkan tá a ní tẹ́lẹ̀ tó bàjẹ́ kí ló bà wọ́n jẹ́? Ṣé àwọn tó bà wọ́n jẹ́ wọ́n fi ṣèkà ni àbí wọn ò ní resource láti continue ìgbà tó yìnbó kó àwọn resource wọn padà lọ síbi tó ti wá? Let's really do not just scientific and engineering research, but social research as well. To know, social and political research, to know how we got where we are. Otherwise, I can fling around my boo. I want to see, oh, no more for the people I love, I don't they can in agricultural research. Because only nínú wọn, but they want the knowledge base to want to achieve whatever the resources allowed or do not allow. Ẹ ṣé bàbá. Ẹ jẹ́ kí n pe ọ̀túnba lẹ́yìn yìí ni alàgbà Professor Òjó máa bá wa káàdì ètò yìí nílẹ̀. Ọ̀túnba ẹ má yẹ kó pẹ́ o. Tẹ́lí pé mi ò gbúdí èṣà lónìí o, so Professor Òjó ọ̀gbọ̀n. Ẹ ṣe dáadáa lẹ́yìn. Ẹ ṣe dáadáa lẹ́yìn. Àwọn èèyàn kan ní thank God I'm not an Ìjẹ̀ṣà man. Sorry, on a more serious note, again, mo very appreciate àwọn tá invite lẹ́nìí. And ẹ dẹ̀ rí pé kò sí bá ṣe fẹ́ complete iṣẹ́ yìí from all contributions as observations àti considerations wà lórí table yìí. There's no way tí a lè get anything done without àwọn politicians, because there's no way we are going to have a governance tí ò ní 3 arms. Ẹ dẹ̀ rí pé from gbogbo nǹkan tá à ń sọ yìí, despite gbogbo knowledge mo ti ṣe lẹ́ẹ̀kan tí gbogbo àwọn professor àtàwọn experts wa ní yìí, tí ò bá sí solid policies, tí ò sí legislation, tí ò sí institution too strong, tí ò jẹ́ pé ẹ kàn lè bribe copy and beta ẹ kàn lè ṣe tó wù yìí, most of them will continue to rust in the offices wọn tàbí ṣùgbọ́n bá wà. So I'm using this opportunity again pé I will suggest tá a bá ṣe èyí tá à ń ṣe yìí, we will also need to start going after àwọn legislative matters. We need to start having discussions. Because gbogbo ìta ń ṣe yìí is a preparation fún Yoruba governance ní ìta ń ṣe, and hopefully we're going to get there. And before I do, I want to use this opportunity again. One of our speakers said pé all efforts made pé kí àwọn tán lówó láàrin Nàìjíríà kan dá sí ní dá sí àkídẹ̀ ṣe léyìí mọ̀ pé my big alàgbà may not like to hear this. The problem we are having ni wípé àwọn èèyàn wa, we are still having problem wípé until tí a máa fi jẹ́ kán mọ̀ pé what is involved pọ̀ ju ọ̀rọ̀ pé bùbá àti ṣòkòtò àti aṣọ agbádá àti gold àti many things tí tán rò pé democracy ló wà láwọn káwọn ṣe kán fowó àwọn ṣe nǹkan tán bá fẹ́, tí wọ́n fẹ́ fi owó wọn believe pé irú ohun tá à ń discuss lénìí nígbà tẹ́yìn bá ṣe party tí tẹ́ bá gàn lọ́lìdè tẹ́ discover pé àyèmọye ìjẹkújẹ táwọn èèyàn ti jẹ ohun tí wọ́n gbé wá bá wa òun ló pa wọ́n. Many people care, and that's I want to say again, we need to have a very powerful, very strong political structure, conscious and láti ṣe gbogbo yìí put together, because àwọn tá a pè bí they cannot work in isolation. It's not going to work. So, and I'm very happy to agree that subsequently we are going to have more of these public lectures. Mo dúpẹ́ lọ́wọ́ yín again. Mo dúpẹ́ bàbá l'Ógbómọ̀ṣọ́. Ẹ ṣé púpọ̀. Alàgbà Professor Joshua Òjó, ẹ bá wa sọ ọ̀rọ̀ tí wọ́n máa ń pè láti kágbá. Àsọkágbá. Ẹ ṣeun gan.
Ọlọ́run ló ní kó ló tòmátì lọlé. Irọ́ ẹ sanwó ni mo mọ̀ pé san kan láìpẹ́ iná. Ó yá alàgbà. Adúpẹ́ o, kò sí ohun mìíràn tí mo lè sọ ju pé kí n dúpẹ́ fún àǹfààní tí ẹ fún mi láti wá sí irú pòtòpò báyìí láti sọ ti ẹnu mi jáde torí àwọn kan tó wà ní inú èèyàn táàtẹ̀ mọ́ bá ṣe máa sọ lé lórí àti wá gbogbo àti àtẹ̀mọ́tá máa ṣe mọ́. So inú wa dùn láti rí pé ẹ̀yin tẹ́ jẹ́ àgbà fún wa, ẹ̀yin náà ń ronú lé lórí, ẹ lè fààyè fún wa láti sọ bó ṣe yẹ wá sí. So mo dúpẹ́ gidigidi fún àǹfààní yìí. Mo gbàdúrà pé lágbára Ọlọ́run a máa rí yín bá, ẹ máa tẹ̀síwájú. Bóyá kí n sọ ẹyọ kankan sí response sí nǹkan tí Professor Akínbámijọ tó sọ. Bẹ́ẹ̀ni. Bó ṣe rí náà ṣe sọ yẹn níbi ní capacity. We don't have the research capacity, no infrastructure, things like that. But ohun tó wà ń bẹ̀, the current trend bá ṣe ń ṣe yìí kọ́ ló máa gbé wa débẹ̀. Current trend bí wọ́n ṣe gbé GMO wáyé as black box tá a gbé wá, wọ́n á forúkọ àwọn èèyàn wá sí as co-researcher, wọ́n á ní ká máa ṣe field trials, wọ́n máa tún wọn jẹ. They don't know what is inside it. Gẹ́gẹ́ bí àwọn ìṣẹ̀sọ ṣáájú. So a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí. Àwọn tó ń sọ̀rọ̀ kẹ́yìn wọ́n sọ wípé àwọn èèyàn wa wọn ò kọbi ara sí kan fi wú wọn ṣe tí tó níláárí gidi. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ dẹ̀kọ́ náà wà bẹ́ẹ̀ ni. So a sì rí lára àwọn èèyàn wa tó gbé kò yé wọn ní. So ẹ̀yin tẹ́ jẹ́ àgbà, ẹ̀yin náà lè máa lè mọ bẹ́ẹ̀ ṣe máa bá wọn sọ tá a fi yé wọn tá a gbọ́. Ní àkótán tí mo fẹ́ sọ, whatever we do, ẹ jẹ́ ká yọwọ́ GMO kó nínú oúnjẹ tá à ń jẹ. Oúnjẹ kókó ni oúnjẹ. Tẹ́ bá dẹ̀ máa fi sínú oúnjẹ àtọ̀, ibi àwọn tó gbé wọ́n ní pé the horse has laid a stable. Ó wà nínú biscuit, ó wà nínú granola oil, ó wà nínú kìíní. Kó má jẹ́ staples. It is not done anywhere in the whole wide world. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé púpọ̀ Professor Òjó, inú wa dùn gidigidi pé a pè yín ẹ̀dẹ̀ jẹ́ wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yín náà ṣe fi etí yín bọ́ ní ọ̀sán yìí, àwọn èèyàn fẹ́ kí kinní continue torí ó dàbí pé a gbádùn àwọn ọ̀rọ̀ tẹ́ ń bá wa sọ. Àti ìtú iṣu dé ìsàlẹ̀ ìkòkò báyìí. Alàgbà Yẹmí Akínbánjọ náà wà ń bẹ̀. Bàbá Báṣegùn àwọn náà wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́ mi mọ̀ bóyá ẹ máa ráyè láti bá wa pé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ torí mi mọ̀ schedule oníkálukú yín. Ẹ jọ̀ọ́ ǹjẹ́ a lè gba commitment yín lénìí ká lè mọ̀ bóyá máa continue. Ní títí èmi màá ṣẹ̀ṣẹ̀ ẹ mọ̀ sá wípé nígbà tẹ ìpè ní sà kí n la wà convention church wa la wà. Bẹ́ẹ̀ni. So àbáṣedélé sọ àwọn iṣẹ́ pọ̀ nílẹ̀ tó pọ̀ rẹpẹtẹ fámúgbàyè lọ́wọ́ àwọn ọ̀gá mi ni. Sunday ni ọjọ́ ìsinmi Sunday bẹ̀tẹ̀ fún àwọn pásítọ̀ Sunday lọ́jọ́ iṣẹ́ wa. Bẹ́ẹ̀ni. So ó wù mí láti wà níbí but mi lè sọ ní right now if I might be able to. A máa bá yín sọ láàrin ọ̀sẹ̀. Ẹ jẹ́ ká mọ̀. Alàgbà Dr. Yẹmí Akínbámijọ. Àwa fẹ́ kẹ́ ẹ wá ní o alàgbà, a fẹ́ kẹ́ ẹ tẹ gbogbo tó bá yẹ kẹ́ ẹ tẹ̀ rí kẹ́ ẹ fi lè wá lẹ́yìn tí Sunday kì í ṣe pàtó mọ́ pè yín gbogbo ìgbà. Ẹ dákun gbogbo ń tẹ́ ẹ bá lè tẹ̀ tí yóò fi jẹ́ kẹ́ ẹ dé ọ̀dọ̀ wa. Ẹ dákun inú mi á dùn tẹ́ ẹ bá lè tẹ̀. Iṣẹ́ Oòduà lélẹ̀ inú mi dùn ètò ìṣe lénìí. Ṣùgbọ́n a kì í gbẹ́ àwòrán gàgà ká mọ́ fọwọ́ ẹ̀ tibì kan. Ẹ ṣeun. Ẹ máa bọ́rọ̀ yín lọ bàbá. Alàgbà Dr. Akínbámijọ, ẹ jọ̀ọ́ ǹjẹ́ máa ráyè ní next week tó láwọn èèyàn sì fẹ́ tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà ní ìmọ̀ àti òye tó pọ̀ lórí ẹ̀ gẹ́gẹ́ bí àwọn iṣẹ́ tẹ́ ti ṣe tẹ́lẹ̀ lórí rẹ̀. Ẹ jọ̀ọ́ a fẹ́ kẹ́ bá wa péjọ ní ọjọ́ mẹ́jọ tó bá ṣeé ṣe. Tó bá ṣe tó ló wá gbà fún wa màá fẹ́ wà ń bẹ̀. Tó lè fa sábàbí ibẹ̀ ni pé ó ṣeé ṣe kí n wà lórí ọkọ̀ òfurufú ní ìwòyí
Okay, tí mi okay. ò bá sí nínú aircraft ẹ then ẹ do wá ẹ wá ná host. àwọn colleagues náà tó bá lè wá ṣojú yín ọ̀ tó lè wá. Bẹ́ẹ̀ni, mo ti Wá- tún fi nǹkan kan díẹ̀ nípa Professor Murode sórí ok, chat. Ẹ ok, ẹ bá ṣé lè ẹ Engineer ṣé. Bankole. àwọn tó tún mọ̀ ń pẹ́ torí nìkan tó tún mọ̀ ń pa ẹ̀ Professor Olórí màá tún bá àwọn èèyàn sọ̀rọ̀ torí domain mi nìyẹn so màá ráwọn tí Ok, ó ẹ tún lè ṣeun gbà gan. wá. Ẹ Engineer ṣeun Bankole gidi. ẹjọ́ mi ò Yes, fẹ́ sir. break protocol yín o ẹjọ́ mo kàn ní suggestion kan ni ó dàbí ẹni pé bàbá Adébóyè ti set tone fún ibi tí wọ́n ń wò pé ó yẹ ká bọ́n ṣe feel pé ó yẹ ká proceed mo dẹ̀ like idea yẹn gan because ó represent synergy tó fi jẹ́ pé even ẹni tí ò bá wà ní next week's gathering or the subsequent one ó possible ká incorporate interest wọn. One of the reasons tí mo fi mention yẹn òun ni pé a very very diverse group òun la ní meeting ẹ̀ ní and motivation tó bá wá meeting ni I think should be premised not so much as to coming next week in particular as more the fact that a more significant issue is being anchored. Irú èmi ń sin mi ò ní guarantee pé mo máa wà ń bí next week. But at the same time, my point here is that olótùú fúnra wọn as an institution within Yoruba Gbode àtẹ̀yìn amòye, that has already created a pillar. Tó fi jẹ́ pé tá bá la fẹ́ build on nǹkan tí Professor Adébóyè sọ yẹn, ọwọ́ kan ni. Wàá gbọ́dọ̀ lè commit at a structural level pé kí la ṣe fẹ́ tackle ọ̀rọ̀ yìí in a way tó jẹ́ pé àwọn èèyàn tí ò sí ń bí lè ní gan-an but wọ́n rí pé irú nǹkan báyìí bẹ̀rẹ̀ wọ́n á wà willing láti join wa. So I'm saying this because this is why tí mo fi sí sórí chat pé mò ń wò pé as part of conclusion meeting ní ká wo some kind of at least some general sense how do we proceed based on what Baba Adeboye has said. And from my own standpoint as a non-profit, someone who has been doing non-profit work for a little time now, èmi feel pé àwọn opportunities kan wà tí Yorùbá Gbode tá lè fi conceive within the context of irú idea think tank tá níyẹn, because by the time you then begin to look at how do we begin a critical mass where the knowledge of these amòyes can be even further structured, then we are on to something. Motivation gan láti máa wá from one week to the other. Our more. Àwa tá a dẹ̀ ti wà involved pẹ̀lú Yorùbá Gbode for quite a while. A lè rí pé anchor around something that is obviously a life-saving and it's a genocidal issue is what it is. So there ni a gbọ́dọ̀ BS about it at all. Kódà gan ó possible pa it might end up ní International Criminal Court. Because tó bá yẹ pé lóòótọ́ láàárín àwọn èèyàn ti wá ni àwọn kan rẹ́dì àti pa wá ọ̀kan ó wà shocking. So mo kàn fẹ́ sọ yẹn pé ẹ jẹ́ ká kàn wò ó pé Ọlọ́run fúnra ẹ̀ ló ní àwo ọ̀rọ̀ yẹn as nǹkan tó máa anchor a new dimension in our commitment to our people. Then we can begin to look at solutions. Because from one week to the other, there are such sort of problems. But about solutions, no, Eric, they are not so far from us. But most of the time, about share interdependently, about the low asset work collectively, láti gba nǹkan tá à ń wá ni. So anyway, I feel very strongly because mi ò fẹ́ ká kúrò meeting ní ìpàdé ní kí orí wa máa wù pé as Yorùbá. But whatever differences start in new debate, I agree we have to rise to the occasion. Kọ́tẹ́mi gbọ́ tí Bàbá Adébóyè sọ fún wa nìyẹn, and mo feel very strongly pé àwọn gan wọn wà very elated tó bá rí pé suggestion yẹn pé ó múlẹ̀. Ẹ ṣé. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa, olóòtú ló máa kágbá ètò yìí ńlẹ̀, ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ mo rò pé bàbá a tún fẹ́ bẹ̀rẹ̀ ni. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ilẹ̀ máa kágbá ètò yìí lẹ̀. Ohun tí mo fẹ́ sọ nípa ká tún tó bẹ̀rẹ̀. Ó dáa no àbẹ̀rẹ̀ mọ́ a fẹ́ máa lọ.
mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín ètò tá à ń ṣe yìí ẹ má ká gbàgbé ẹ jẹ́ ká máa fojú Yorùbá Nation wò ó torí pé kì í ṣe pa kàn ń ṣe torí pé a wà Nàìjíríà à ń ṣe torí pé à ń wò pé lọ́jọ́ ọ̀la tá a bá tiẹ̀ gba orílẹ̀-èdè wa báwa la ṣe fẹ́ máa jẹ báwa la ṣe fẹ́ máa mu irú agbára wo la fẹ́ ní nínú orílẹ̀-èdè wa so èmi gbogbo àwọn argument tá a ń bára wa ṣe lọ́jọ́ òní kó lè dá náà ni kíbi tá à ń lọ ká lè débẹ̀ pẹ̀lú ayọ̀ ká dẹ̀ débẹ̀ pẹ̀lú ìdùnnú tá a bá débẹ̀ àárò oúnjẹ jẹ kì í dẹ̀ ṣe pé nìkan máa fi okùn fa oúnjẹ fún wa no oúnjẹ tiwa tá a bá ń pèsè fúnra wa la fẹ́ máa jẹ ń bẹ̀ a fẹ́ depend lórí anybody tó máa di pé tẹ́ ẹ̀ bá ṣèyí fún wa a ní fún yín lóúnjẹ ẹ rántí ìgbà ayé Obama tó lọ bá wọn ní South Africa bí Central Africa pé tán bá ṣe gay òun ò ní fún wọn ní nǹkan ṣe rántí ẹ jẹ́ ká ro kíní dáadáa ẹ jẹ́ ká rò dáadáa tó bá fi di pé oúnjẹ wa ń wá láti ìta tó pé àwọn seed wa ń wá láti ìta tá tún wá ṣe oúnjẹ tá ń gbé lọ síta tó wọ́n tún wá process wa máa fún wa àgbà òmìnira o òmìnira kọ́ náà ń pè yẹn ìnira náà ń pè yẹn so ìlú tó bá ní òmìnira ó gbọ́dọ̀ lè bọ́ ara ẹ̀ tí ò bá tiẹ̀ lè bọ́ ara ẹ̀ ìwọ̀nba ló máa ra oúnjẹ láti ìta mọ́ ibi tèmi rí sí nìyẹn olóòtú mo ti fi lé yín lọ́wọ́ o olóòtú. Bàbá ó ti ṣe lọ sókè odò. Bàbá wa Bankole mo dúpẹ́ lọ yín gan gbogbo wa dúpẹ́ lọ yín. Ẹ ṣeun. Wonderful job, well done. What can we from the olóòtú angle say? Wípé ká túbọ̀ dúpẹ́ lọ gbogbo àwọn èèyàn tán sọ̀rọ̀ lénìí pé àti àmúṣe yẹn torí that's also part of our problem. A lè dáná ẹnu báyìí ká bẹ̀rẹ̀ báyìí kó dẹ̀ pé gẹ́gẹ́ bí alàgbà tó ń sọ̀rọ̀ láti yẹn ká gbàgbé ẹ̀ síbẹ̀ nígbàgbé lè síbẹ̀ àǹgẹ́ mo dẹ̀ ṣe sọ igi àrò mẹ́ta ló ń ṣe governance àrò pé níta bá sọ pé nǹkan báyìí ni African scientists wa kan achieve kan stay kan sọ bá kan and funding method gbogbo ẹ̀ ó ń láti wá látọ̀dọ̀ legislation àti legislation wa náà ni so bàbá Bankole ẹ̀yin lè máa bá akọrin tí olóòtú máa ń kọ yẹn ká pé ẹ̀yin ni kẹ́ bá wa anyway yeye ń bọ̀. olóòtú. ẹ ṣeun o àwọn kan lọ́rọ̀ sí ni ṣùgbọ́n a dúpẹ́ pé mo ti padà síbí mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá Bankole fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe lónìí mo tún fẹ́ fi àsìkò yìí dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ìgbìmọ̀ amòye Yorùbá Gbòde látòrí bàbá Adéníran Adébóyè bàbá Bankole àti bàbá Bíyì Oyèfúlẹ̀ gbogbo ìgbà ni mo máa ń sọ pé ọlá bàtà ní mú kí odò ó ṣàn ọlá bàbá ní mú kí ọmọ ó yan tí ò bá sí àwọn amòye Yorùbá Gbòde kò sí Yorùbá Gbòde àwọn ní igi lẹ́yìn ọgbà kò dẹ̀ kí n ṣe tí wọ́n ń ṣe ń Sunday tí wọ́n ó lo gbogbo wákàtí ní Sunday yẹn nìkan wọ́n èyí tí ò ń ṣe Sunday wọ́n ń báṣẹ́ lọ ni kí ni a ṣe kí ni a mú gbọ́ wọ́n ń báṣẹ́ lọ lórí Yorùbá Gbòde ni mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn a máa rí yín bá ojú òní yín tí ẹ ní tẹ́ mo dúpẹ́ lọ́wọ́ àlejò wa pàtàkì lónìí ọ̀jọ̀gbọ́n Joshua Òjó ọgbọ́n yín ò ní dópè ẹ dákun ǹjẹ́ ọmọ Ìbàdàn kan ni yín. Ìjẹ̀ṣà ni mi rí o. ṣàkíyèsí pé àwọn iṣẹ́ Ìbàdàn ni yín. ó ní Ìjẹ̀ṣà ni. Ìjẹ̀ṣà ní ọ̀rẹ́ ẹ ṣeun Ìjẹ̀ṣà ọmọ olóbì kan Àjàṣowó. ṣé bá a ṣe gùn rẹ́rìn bẹ́ẹ̀ yẹn. ẹ fẹ́ kí wọn. ó gbọ́ tí bá a ṣe gùn rẹ́rìn. ọmọ olóbì kan Àjàṣowó mo kí yín o ọgbọ́n yín ò ní dópin mo dúpẹ́ lọ́wọ́ alàgbà Yẹmí Akínbámijọ mo mọ̀ pé yín ò lè sọ pé kì í ṣe Ìbàdàn o torí mo pàdé yín bẹ̀rẹ̀ ń jò ní o
Wẹ́n nípa ní kàdé bẹ́ẹ̀ lọ́mọ Ìbàdàn. Yorùbá mọ̀ bóyá bí o mọ bẹ̀rẹ̀ lápáta. ẹwẹ́ ní kúra. Èsì àníwẹ́ ní kúra. Ìbàdàn wẹ́ ní kúra. Ìjẹ̀bú tó kọ́ pẹ̀tẹ́ẹ̀sì. Ara wa ni ètò gbẹ̀ràn lọ́jà àwọn ọmọ rí. Gbogbo nǹkan rédíà ẹ ṣé mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ojú òní yín ti ẹ̀ ní tẹ́. Adélé olóòtú bàbá Ọ̀túnba HOO ẹ ṣeun ẹ kú gbogbo ìgbà. Bá ṣe gùn bàbá mi ọmọ olóbì kan àjàṣowó ẹ ṣé o ọgbọ́n yín ò ní dópè. Irú yín ni máa rí tí mo sọ pé tí mo bá ti rí yín lẹ́yìn mo lè gbá eégún lójú tí mo bá ti rí yín lẹ́yìn mo lè ta àrọ̀ ní lọ́fà. Ẹ ṣeun mo dúpẹ́ bá ṣe gùn mo dúpẹ́ púpọ̀. Wọ́n ní tí ọmọdé bá ṣubú àwò wájú eré tètè ibi tó ń lọ òun ló ka lára. Tí àgbàlagbà bá ṣubú àwọ̀ ẹ̀yìn á ní kí ló gbé mi ṣubú. Ọmọdé ni wá a fẹ́ wo iwájú àwọn ọmọ Yorùbá torí pé ó ṣe pàtàkì kí iwájú wa ó dáa. Àgbàlagbà ni wá a fẹ́ bojú wo ẹ̀yìn wò ó ṣe pàtàkì ká wo ibi tá a ti ń bọ̀. Kí ni díẹ̀ tá a fi wà níbi tá a wà yìí? Báwo ni ọjọ́ ọ̀la yóò ṣe rí? Nítorí eléyìí ni akitiyan Yorùbá Gbòde. Ohun tí Yorùbá Gbòde ń gbìyànjú láti ṣe ni pé àní kí ọjọ́ ọ̀la Yorùbá kó dáa kó túbà kó túṣẹ yóò sì rí bẹ́ẹ̀ láṣẹ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ti sọ̀rọ̀ lónìí pátá gbogbo yín ni mo gbádùn. Mo gbádùn bàbá Akínbọ́lá náà ẹ ṣeun. Ẹ dákun ẹ jẹ́ ká pàdé ní ọjọ́ mẹ́jọ. Ẹ bá wa pé alára, ẹ bá wa pé ajérò, ẹ bá wa pé ọwárangún àga, ẹ bá wa sọ fún wọn wípé oko lé bàbá wa lélẹ́yìí ó di àjọrò ó di àjọrò yóò jù wá ṣe. Ẹ dákun gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń ràn wá lọ́wọ́ lórí Yorùbá Gbòde. Ọwọ́ lọ́wọ́ ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ la fi ń parapọ̀ tá a fi ń dára lórí ètò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ràn wá lọ́wọ́ láìpẹ́ tẹ́ ẹ nawọ́ sí wa. Ó bẹ̀rẹ̀ látòrí ẹnjìnìà Bánkọ́lé àti àwọn yòókù náà tí wọ́n nawọ́ sí wa láìpẹ́. Ọ̀dà owó Awolókun ààbò rẹ̀ ọmọbìnrin òkè jèrò. Ọ̀dà owó ò ní dá yín gbogbo ìgbà ní ààbò mọ̀ bòyìn láṣẹ Ọlọ́run. Bákan náà mo tún fi àsìkò yìí kí ìgbìmọ̀ amúṣẹ́ṣe Yorùbá Gbòde kò ní rẹ̀yìn láṣẹ Ọlọ́run. Àjọdélẹ̀ lérí wọn ò ní fi ẹlòmíì ṣe wá. Ilé ẹ̀kọ́ ṣe pàtàkì kọ́mọ yín ó lè sọ Yorùbá. Ẹ dákun ẹ jẹ́ kí àfọmọ wa bó bá ti bọ́ lórí ọmọ bẹ́mi ti wí ẹ má jẹ́ ó bọ́ lórí ọmọ kí wọ́n mọ kọrin Yorùbá la ó máa sọ Yorùbá la ó máa sọ. A ò ní ṣèdékéde nínú ẹbí wa Yorùbá la ó máa sọ. Ẹ pè láti fi orúkọ àwọn ọmọ yín sílẹ̀ sí ilé ẹ̀kọ́ Yorùbá Gbòde. Ṣọlá Yusuf ni orúkọ mi. Èmi ní obìnrin gbọ̀ngbọ̀ngbọ̀n bí ẹni tẹ̀pá òjé. Àìtó ní bá gbé ká má tó ní bá wí o. Ẹni tó fúnni lówó kò fẹ́ kébi ó pani nì. Ẹni tó fúnni nímọ̀ kò fẹ́ ká rìn lókun àìnímọ̀. Ẹni tó fúnni lọ́mọ kò fẹ́ kí á jàjẹrun bí iṣu. Mo dúpẹ́ lọ́wọ́ yèyé mi Egbinọlá Adékúnbí àtúnwọ̀ ẹ̀dùn ló kọ́ mi láṣà àmúdèrè àṣà. Èrè ní mògùn ará àlágbẹ̀dẹ ibi tó bá wà ilẹ̀ rẹ̀ ni o. Ó dikọ̀ bí èbó fẹ́ bọ̀ ọkọ̀ sọ́dẹ̀. Ó dàbọ̀. Ó dijọ́ mẹ́jọ. Ẹ ṣé o. Professor Òjó ẹ ṣé o. Professor Òjó ẹ ṣé Professor everybody. Ó di gbọ̀ngàn. Dr. Akínbámijọ. Dr. Akínbámijọ pátá porongodo. A kí gbogbo yín o. Kí Bọ̀bọ̀lá. Àárínà ọjọ́ mẹ́jọ òní o. Bye-bye. Lágbára Ọlọ́run. Ire o. Ire o. Yàbá. Broda B ẹ káàbọ̀. Broda B. Dr. Ṣiyẹmí. Ẹ sí òye. Ẹ sí òye. Dr. Ṣiyẹmí. Ẹ sí òye Broda B. Kíni. Dr. sí òye ni tàbí Dr. Ṣiyẹmí. Mo ní ẹ sí òye. Okay. Mo kí ń Jẹ̀bú nìyẹn. Ìjẹ̀bú tí mo nìyẹn náà Dr. Ìjẹ̀bú apá kejì. Ṣé Ìjẹ̀bú kankan ni?
Ìjẹ̀bú gbọ̀ngàn apá kejì nìyẹn. Ìjẹ̀bú Akíndébọ́tọ́. Okay, ẹ̀wẹ̀ sọ ọmọ alárẹ̀. So Ìjẹ̀bú Òde nìyẹn. Yeah. Ìjẹ̀bú rẹ̀ mọ ẹ̀ṣọ́ òye. Ẹ̀ṣọ́ òye. So wọ́n ní ẹ lọ sí Dominican Republic. Ẹ káàbọ̀. Ọ̀túnba ló rán mi lọ. Ẹ̀wọ̀n fún mi visa láti wọlé o. Okay, so ẹsẹ̀ yóò dẹ̀ shake. Wọ́n ní American passport mi ò wọ Dominican Republic. Mo ní ẹsẹ̀ yóò shake àbí. Ó tí o no shake. Because àwọn obìnrin tó wà ń bẹ̀ wọ́n gbóná gan. Mo sá kúrò ní omi ìdébí lọ. Ọ̀túnba nìkan ló lọ, èmi ò lọ. Ọ̀run mòoru. Ó mú un especially ni. Professor Adeniran, ẹ kúrọ̀lẹ́ sà. Ẹ kú ìlú yìí o, ẹ ṣeun púpọ̀. Àwa ni ibi tá a fẹ́ dé Ọlọ́run á gbé wa débẹ̀. Àṣẹ o, pẹ̀lú àṣẹ. Àfọwọ́pọ̀ àfọwọ́wọ́ ní jẹ́wọ́ mọ́. Àwọn tó ń kóra wọn jọ, ó lè mọ́ jọ wá lójú pé èèyàn mélòó báyìí, but díẹ̀ ni mo ẹlẹ́dẹ̀ wọ gbà. That's right. Yes. Ọlọ́run á bá wa ṣe. Pẹ̀lú àṣẹ á bá wa ṣe o. So ó di gbọ̀ngàn nìyẹn. Okay, ó lọ́sẹ̀ tó kọ́ gbogbo ilé. Alhaji Abbas ẹ máa wà ń bẹ̀ sọ̀rọ̀. Alhaji Abbas ẹ ká san o. Alhaji Abbas yẹ mi ò lo kọ̀mpútà lónìí, so mi ò rí panorama. Alhaji Abbas lọ sí Akiribọ́tọ̀. Ọlọ́run á ṣe ń jọ pé gbogbo wa pàdé l'Akiribọ́tọ̀. Àmì àṣẹ. Agbára Ọlọ́run. Oúnjẹ tá a máa jẹ níbẹ̀ is not GMO. Òótọ́ ni o, a lè jẹ́ kí àwọn èèyàn burúkú wa poison wa pẹ̀lú GMO. Akiribọ́tọ̀ apá kejì nìyẹn. Obìnrin wa máa bí mu, wọ́n lè fertile. Kò dáa. Everything about them is suspect. Akiribọ́tọ̀ ní ilé àgbọ́jà ló kún trẹ̀gbẹ́. Exactly. Ṣé Alájà kọ́ mo rí láìrí wọn yẹn? Alájà ti ọmọ jùlọ wà ní. Dr. Oyefúnlẹ̀ ẹ mọ Dépo àbí? Ẹ mọ Ìdépo? Sọ́lẹ̀ gan sí. Mo ní ẹ mọ Ìdépo. Ó tí o, mo mọ ìdí epo, mo bí tó ti ń ta epo, mo mọ yẹn bẹ́ẹ̀ ìdí epo mi mọ yẹn o. Oh, okay. Ní village kan níjẹ̀bú Òde nìyẹn. Ẹ rò pé Professor Adébóyè ni mi tọ́ mọ everything ni. Kí ni Adébóyè ọmọ dòrè bí ọkọ̀ bá ṣe yẹn ni o. Bí pẹ́ lọ sí IOGS náà ni. Bí pẹ́ lọ sí IOGS ni. Adébóyè máa ń ṣe ẹ̀yẹ ni o. Ẹ káàsán lórí mo dúpẹ́ Lépẹ̀dé. Anyway, jẹ́ kí n lọ múra lẹ̀ fún mo gbọ́dọ̀ lọ sí Baltimore. Ọmọ Wálé ẹ kúrọ̀lẹ́ o. Okay, ó di kọ̀ọ̀nù. Ẹ gbọ́dọ̀ sá lọ sí Baltimore so. Okay, Prof. Ó di lọ́bẹ̀jọ ni o. Sign off. Ó dàárọ̀ everybody. Ó di next week. Okay, ó dàárọ̀. Ẹ take care. Sọ̀ṣìyẹmí ẹ take care o. Okay, ẹ take care.